another opportunity for you to witness at any point in your life through Bible Exposition series. They are so lifting, spiritual and inspirational messages from the powerful man of God, Pastor P.B. Owueye, the General Overseer of the Gospel Church of the Living God, Imo, Ilesha, Osun State, Nigeria. Prepare to have your heart set ablaze for Christ. For the Bible says, "You shall know the truth, and the truth shall set you free." Stay blessed as you live. Òpin ayé níbẹ̀ yẹn, òpin ìrìn àjò ìran yìí kì í ṣe pé ayé á parẹ́. I have explained the end of the world as the end of this particular generation, Ìyẹn ni pé and not the world in its entirety destroyed. ìgbà tí ìbẹ̀rẹ̀ ayé tuntun yóò dé, That's the beginning of the new world. ìgbà tí Mèsáyà bẹ̀rẹ̀ sí í jọba lórí wọn ni wọ́n ń béèrè lọ́wọ́ Jésù Olúwa. They are asking for the messianic reign of Jesus Christ. Pé ìgbà tí òpin rádaràda yà á kúrò, When tí all Mèsáyà these bẹ̀rẹ̀ sí í jọba. will be wiped off and Messiah will start reigning. A sì ti bẹ̀rẹ̀ sí í wò ó bọ̀ pé I've started considering this. nínú Mátì orí kẹrìnlélógún Matthew 24. òun ni à ń wò ó lọ. That's what we are considering. Ẹsẹ̀ ìkáàdógún ni ẹ̀kọ́ alẹ́ yìí. Verse 15 is the text for this Àní evening. máa tú àwọn nǹkan tí a ti wò sẹ́yìn sọ. And we won't revise what we've discussed. Bẹ́tà kan lè ká láti ẹsẹ̀ ìkẹta wá You can read from verse kí a 3 kà á bí ẹsẹ̀ kẹẹ̀ẹ́dógún yẹn down gẹ́gẹ́ bí to ìrántí ká tó máa lọ sínú ẹ̀kọ́ alẹ́ yìí. 15 as a reminder. Bíbélì sọ̀rọ̀. Jésù ti jókòó lórí òkè Lísì. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tọ̀ wá ní kọ̀ọ̀kọ̀ wípé sọ fún wa nígbà wo nìkan wọ̀nyí yóò ṣẹ. Kí ni yóò sì ṣe àmì wíwá rẹ̀ àti ti òpin ayé? Ẹ máa fòdìbò gbé While lẹ́sẹ̀. he was seated on the Mount of Olives, the disciples came to him privately and said, "Tell us, when will this take place, and what will be the sign of your coming, and of the end, the completion, the consummation of the age?" Thank you. Ẹ máa kà lọ. Jésù sì dáhùn. Jesus answered them. Ó sì fún wọn pé ẹ kíyèsára kí ẹnikẹ́ni kó má ṣe pẹ̀lú jẹ. Nítorí ọ̀pọ̀lọpọ̀ yóò wá ní orúkọ mi. Be careful that no one misleads you, deceiving you and leading you into error. For many will come in on the strength of my name, appropriating the name which belongs to me. Wípé èmi ni Kristi, wọ́n sì tàn ọ̀pọ̀lọpọ̀ jẹ. Saying, "I am the Christ, the Messiah," and they will lead many astray. A wòye pé fún Ísírẹ́lì Consider that for the Israelites, títí wọ́n fi kó Ísírẹ́lì títí wọ́n fi sọ ní Jerúsálẹ́mù di ahoro. the desolation of Jerusalem, Torí ibi tí ẹ̀kọ́ ètò bẹ̀rẹ̀ ni pé a ó wo Jerúsálẹ́mù yóò where di we started ìtẹ̀mọ́lẹ̀. this discussion is that Títí Jerúsálẹ́mù fi di Jerusalem shall ahoro. destroyed. Torí ìbéèrè lórí tẹ́ḿpìlì àti Jerúsálẹ́mù òun ni wọ́n ń dáhùn níbí yìí. The question is about the temple and Jerusalem. Pé ó tọ́ka sí tẹ́ḿpìlì pé òkúta kan ò ní dúró lórí ìkejì. Pointing to the temple that one stone will not stay on each Ìgbà other. wo ni òkúta kan ò ní dúró lórí ìkejì? When will this be fulfilled? Ìgbà wo kí làwọn àmì wíwá rẹ̀? Then what's the sign of your coming? Títí a fi wó Jerúsálẹ́mù mọ́lẹ̀ tí tẹ́ḿpìlì fi dahoro. See the desolation of Jerusalem Kò sí and nínú the temple àkọọ́lẹ̀ became desolate. pé ẹnìkan wá tó dúró bíi Mèsáyà bí ẹni àmì òróró náà ní Ísírẹ́lì. It's not written that someone stood as Messiah in Israel. Ìyẹn ni pé ìsọtẹ́lẹ̀ yẹn ò tí ì ní ìmúṣẹ. That means this prophecy is yet to be fulfilled. Àti lẹ́yìn ìgbà tí Ísírẹ́lì di ahoro tí a tú wọn ká, And after they were led into captivity ṣe tá a tún kó wọn padà yìí, and their return, kò tí ì sẹ́nìkan tó dúró láàrin wọn kó ní Mèsáyà. they are yet to have a Messiah. Ẹ má gbàgbé pé Jerúsálẹ́mù, Ísírẹ́lì, tẹ́ḿpìlì là ń sọ̀rọ̀ nípa rẹ̀. Don't forget we are talking about Jerusalem, Israelites. Bíbélì lè ń kà.
And you will hear of wars and rumors of wars. See that you are not frightened or troubled. For this must take place. But the end is not yet. For nation will rise against nation. And kingdom there will be famines and earthquakes in place after place. A ti ṣe àlàyé yẹn pé láti ìgbà tí Jésù ti sọ̀rọ̀ yẹn. From this prophecy, tí ìgbà tí Jerusalem fi di ìtẹ̀mọ́lẹ̀. to the desolation of the temple. Àwọn nǹkan tí Jésù sọ níbẹ̀ yẹn gbogbo ẹ̀ ló ní ìmúṣẹ èèyàn. All these things were fulfilled. Ìjàkálẹ̀ àrùn, ìjì, famine, war. Ó dẹ̀ ti ń ṣe, ó dẹ̀ ń pọ̀ sí láti ìgbà náà. And it's been increasing since then. Títí di àkókò yìí now. Bíbélì ń sọ̀rọ̀. All this is by the beginning, the early pains of the birth pangs in the intolerable anguish. Then they will hand you over to suffer affliction and tribulation and put you to death. Aspect yẹn a ti wò yẹn kọjá pé ibi tó kan àwọn apostoli tàbí kìrìsìtẹ́nì tàbí ìjọ. What concerns ìyẹn dẹ̀ ṣẹlẹ̀ tí mo fi ní ká lọ ka ìtàn ìjọ tí mo ní ká lọ wo ìtàn inú níbí ni lórí ìjọ. And this happened and I told us to consider the story of persecution. Ó pọ̀ lọ́pọ̀lọpọ̀ tó ní ìmúṣẹ. This increased kò dẹ̀ tí ì tán nínú ayé lónìí. And is still existing now. Ó wà láàrin wa. Ó wà lórílẹ̀-èdè wa. In our country. Ó wà láàrin òbí sí ọmọ, láàrin ọmọ sí òbí. In families. Gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ tó wà nù Matthew oríkẹwàá àti wòye kọjá. Torí àkókò wa torí bí tá à ń lọ lálẹ́ yìí, ẹsẹ̀ kẹrìnlá la wò ní ìjẹ́jọ́ sáré káyìn. Ìyẹn la ṣàlàyé ní ìjẹ́jọ́ pé ìrere ìjọba ó yàtọ̀ sí ìrere orí ọ̀fẹ́. And this good news of the kingdom, the gospel, will be preached throughout the whole world. As a testimony to all the nations. Àwa tí ò bá ní And then we can be named. Láti gbọ́ àwọn ẹ̀kọ́ yẹn, ẹ lọ béèrè fún ẹ̀dá rẹ̀. Listen to this. Torí outline yẹn gan lè má yé yín dáadáa bí ìgbà tẹ́ ẹ bá gbọ́ bí àṣàlàyé. Ẹsẹ̀ kẹ́ẹ̀ẹ́dógún ní àkórí alẹ́ bí mo ti sọ. Ìríra ìsọdahoro. Ẹ̀ka ẹsẹ̀ kẹ́ẹ̀ẹ́dógún kẹ̀jẹ́ ká gbọ́. Nítorí náà, nígbà táyì bá rí ìríra ìsọdahoro. When ye therefore shall see the abomination of desolation spoken of by Daniel the prophet, stand in the holy place. Whoso readeth, let him understand. Ẹni tí ó bá kà kí ni ní kó ṣe? Eléyìí ló máa dá wa padà sínú Dáníẹ́lì orí kẹsàn-án. And we will be considering Daniel chapter 9. Fún ìrànlọ́wọ́ wa létí. As a reminder. Ìsọtẹ́lẹ̀ tí ó wà ní orí kẹsàn-án yìí. The prophecy in chapter 9 of Daniel. Ó wà fún Ísírẹ́lì bí orílẹ̀-èdè. It's for the Israelites as a nation. Àkókò tí Ísírẹ́lì wà ní ìgbèkùn Bábélónì. The time that they were in the captivity in Babylon. Ìgbà yẹn ni Dáníẹ́lì gbàdúrà. That was when Daniel prayed and prayed God. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ kínní èkejì ní Dáníẹ́lì orí kẹsàn-án. Let's check verse 1. Kí nǹkan tí mò ń sọ kó lè yé wa. Daniel 9. Ní ọdún kìíní Dáríṣì, ọmọ Áṣúrẹ́sì, láti rí ọmọ àwọn ará Médíà wá, tí a fi jọba lórí ilẹ̀ ọba àwọn ará Kádíà. In the first year of Darius, son of Ahasuerus. Ẹ rí i pé nígbà yẹn, Bábílónì ti wó. Babylon. Ìjọba Médíà àti Páṣíà ló ń ṣe àkóso. And they are now under the kingdom of Media and Inú ìjọba Médíà àti Páṣíà yẹn ni Dáníẹ́lì ti. Under this kingdom of Media and Persia. Yes. Ní ọdún tí ìjọba rẹ̀, ní Dáníẹ́lì fi èsì láti ní ìwé. Iye ọdún nípa èyí tí ọ̀rọ̀ Olúwa fẹ́ Jeremáyà wòlíì wá. Ó lóun wá ka Bíbélì. Òun wá rí nǹkan tí wòlíì Jeremáyà ń sọ. My book, the number of the years. Pé àádọ́rọ̀ ọdún ni ó mú pé lórí ìdáhoro Jerúsálẹ́mù. Pé 70 years àádọ́rin ọdún ni wọ́n máa lò ní ìgbèkùn.
that will accomplish 70 years. Yes. Èmi sì kọjú mi sí Olúwa Ọlọ́run Bẹ́ẹ̀ni, láti máa ṣàfẹ́rí nípa àdúrà àti ẹ̀bẹ̀. ó ti tó. Òun wá bẹ̀rẹ̀ sí í gbàdúrà yìí pé Olúwa, And he started praying àádọ́rin ọdún ti pé, and sought God's face. kí lètò rẹ fún wa? That is the end of the Kí 70 ló ní years. lọ́kàn fún wa? What's your plan for us? Ìgbà wo ló máa dáríjì wá? When will you Ìgbà wo ló forgive máa us, ṣàánú the fún wa? nation, and have mercy upon us? Jerusalem ti dahoro, Jerusalem is already ìlú desolate, rẹ̀ ti dasán, and your tẹ́ḿpìlì rẹ̀ city, dasán. but the temple Kí lètò rẹ? is desolate. Kí lètò rẹ fún wa? What's your plan for us Gẹ́gẹ́ bí àwọn orílẹ̀-èdè tí wọ́n fẹ́ràn tó yàn. as a nation that you have chosen? Ọlọ́run wá dá lóhùn láti ẹsẹ̀ kẹrìnlélógún. And God answered him from Nínú ẹsẹ̀ kẹrìnlélógún yẹn sí 24 24. to 27 ibẹ̀ la ti máa rí nǹkan tí Jésù ń sọ yìí. Ẹ jẹ́ ká kà. And we see what Jesus is saying from Àádọ́rin that. ọ̀sẹ̀ ni a pinnu sórí àwọn ènìyàn rẹ 70 weeks are determined upon thy people àti sórí ìlú mímọ́ rẹ and upon thy holy city láti ṣe ìparí ìrékọjá to finish the transgression láti ṣe ètùtù di ẹ̀ṣẹ̀ àti láti ṣe ìlàjà fún àìṣedéédé and àti láti mú òdodo àdébẹ̀fún wá. to make an end of sins and to make reconciliation for iniquity and to bring in everlasting righteousness and to seal up the vision and prophecy and to anoint the most holy. Àti láti mú òdodo àdébẹ̀fún wá àti láti ṣe ètùtù ìran àti wòlíì àti láti fi òróró yẹn ẹni mímọ́ sí lọ nù. A ò ní túmọ̀ abẹ yẹn lálẹ́ yìí. We're not going to expatiate on that this evening. Kókó mẹ́fà lọ́lọ́run ló ń fẹ́ mú ṣẹ níbẹ̀ yẹn. There are 6 points for Ẹni tó dẹ̀ máa mú kókó mẹ́fà yẹn ṣẹ. And the person that will fulfill this 6 Òun points lẹ́ni àmì òróró Olúwa. is the anointing of the Lord. Tá a yanjú ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀. That will complete the Tá a issue of yanjú sin ọ̀rọ̀ àìṣedéédé. and reconciliation for iniquity, Tí a mú òdodo àìnípẹ̀kun wá. and to bring in everlasting Ẹ ò righteousness. ẹni àmì òróró yẹn ló máa yanjú gbogbo Is the prógámù. anointed Ṣùgbọ́n eléyìí that tó kàn wá. will complete this. Ìgbà wo ni We are considering ètò tí Ọlọ́run là kalẹ̀ yìí? when will Ìgbà this wo- plan of God Ìgbà wo ni ètò yẹn á bẹ̀rẹ̀ sí ní ìmúṣẹ tá a bẹ̀rẹ̀ sí ń kà? Bíbélì ń be sọ. fulfilled? Nítorí náà, ìwọ tó mọ̀, ó sì yé ọ pé láti ìjáde lọ ọ̀rọ̀ náà láti tún Jerúsálẹ́mù ṣe, láti tún un kọ́ títí dé ìgbà ọmọ adájọ́ ẹni òróró náà yóò jẹ́ ọ̀sẹ̀ méje àti ọ̀sẹ̀ méjìlélọ́gọ́ta. Ẹ ṣe. Know therefore and extend that from the going forth of the commandment to restore and to build Jerusalem unto the Messiah, the prince shall be 7 weeks. Kò tí ì tán, kò tí ì tán. And And 62 weeks. thank you very much. Ẹ má ṣe kà Yorùbá ẹ̀. Pé ó yé eyín o. Therefore, Tẹ́ ẹ bá ti gbọ́ tí wọ́n fi àṣẹ lélẹ̀. understand that from the going forth of Kí a the lọ commandment tún odi Jerúsálẹ́mù kọ́. to restore and to build Jerusalem, Ẹ bẹ̀rẹ̀ sí ń kà á títí di ìgbà tí ẹni òróró ọmọ aládé tí a until fi the pa Messiah, the Prince, tí a dé tí a fi pa shall be crucified. á jẹ́ ọ̀sẹ̀ méje àti ọ̀sẹ̀ méjìléní ọgọ́ta. It is 69 weeks. Thank you very much. Ọ̀sẹ̀ méje àti ọ̀sẹ̀ méjìléní ọgọ́ta ni wọ́n ṣe kọ́ síbẹ̀ nìyí. So tó jẹ́ wípé ó máa nínú àádọ́rin ọ̀sẹ̀ yẹn àṣẹ á jáde. Ẹ lọ máa kọ́ abẹ́ lọ máa kọ́ ní Jerusalem o. The commandment will go out for the rebuilding of Ìgbà yẹn ló Jerusalem. máa jẹ́ ọjọ́ kìíní nínú àádọ́rin ọ̀sẹ̀. That will be the first Day. day out of the 70 weeks. Thank you very much. Ìgbà tí a bá wá bí ẹni àmì òróró bá dé tí a bá wá pa The Messiah comes á and is jẹ́ crucified ọ̀sẹ̀ kan ó dín ní àádọ́rin tá a bá ti pa 9 weeks. ó kù ọ̀sẹ̀ kan síwájú. Ìjọ́ tá a bá ti pa ẹni àmì òróró báyìí ó kù ọ̀sẹ̀ kan síwájú. The day is crucified, you have just 1 week remaining. Thank you very much. Ìwé tó wà ní ọwọ́ wa And sọ́márì tó wà nínú ìwé tó wà lọ́wọ́ wa á jẹ́ kí nǹkan tó lè sọ kúrò yìí. the Ó jẹ́ kí summary n là of fún mi. our words with us, The prophecy of Daniel sọtẹ́lẹ̀ 9:24 to 27. nínú Dáhùn orí kẹsàn-án ẹsẹ̀ ìkẹrìnléníogún.
was given when Israel was in captivity. jáde nígbà tí Ísírẹ́lì wà ní ìgbèkùn. As we have read in 9:1-2, Bá a ṣe kà ní orí kẹsàn-án ẹsẹ̀ kìíní. and the fulfillment was to begin Ìmúṣẹ rẹ̀ yóò sì bẹ̀rẹ̀ from the rebuilding of Jerusalem in troublous times. ní ìgbà títún Jerúsálẹ́mù kọ́ ní àkókò wàhálà. Artaxerxes, in his 7th year, Artasasta ọba ní ọdún keje ìjọba rẹ̀. in other words, 4:4 BCE, according to Alex and Jan, ní 444 BC. and 446, according to AV, Olùkọ́wé mìíràn 454, according to 446 BC. Isha and Eston. Olùkọ́wé mìíràn pè ní 453 BC. Thank you. Gave permission. The king Artaxerxes gave permission Ọba Artasasta fún wọn láyè for the rebuilding of the city, that is Jerusalem. láti tún ìlú náà kọ́, èyí ní Jerúsálẹ́mù. We will see this in Nehemiah chapter 2, verses 1-8, and the commandment in Ezra 7:7. A lè rí eléyìí nínú Nehemiah orí keje ẹsẹ̀ kìíní sí kẹjọ Let's àti quickly read. Ẹ́sà orí keje ẹsẹ̀ keje. For a reminder, Ẹ jẹ́ kí a kà á fún ìrántí. Nehemiah chapter 2, Nehemiah 2 verse 1. verse 1, a little bit of it. We may not read the whole. Yes. ó sì ṣe ní oṣù nìsámì ní ogún ọdún Artasasta ọba. And it came to pass in the month of Nisan, in the 28th year of Artaxerxes, Yes. king, Ọ̀sẹ̀ wà níwájú rẹ̀. that wine was before him. Before that, go to Ezra 7:7. Ẹ jẹ́ ká ka Ẹ́sà orí keje ẹsẹ̀ keje. Ezra 7:7. Ẹ́sà orí keje ẹsẹ̀ keje. You are reading. And also some of the Israelites, with some of the priests and Levites, the singers and gatekeepers, and the temple servants, went up from Babylon to Jerusalem in the 17th year of King Artaxerxes. Thank you. Àti nínú àwọn ọmọ Ísírẹ́lì. Go back to Nehemiah. That's what I want to bring out. I want to bring out the fact that it Mo was fẹ́ mú Artaxerxes jáde pé that was reigning Artasasta ní ó when ń jọba the prophecy was fulfilled. nígbà tí a mú Sọtẹ́lẹ̀. ìsọtẹ́lẹ̀ yìí ṣẹ. You can read Nehemiah chapter 2. You are Ẹ jẹ́ reading. ká ka Nehemiah orí kejì. Èmi kò sì tí ìfàjúrò níwájú rẹ̀ rí. Nítorí náà ni ọba ṣe ní fún mi pé èso tó ojú rẹ̀ ti pààrọ̀. So the king said to me, why do you look sad, since you are not sick? Ìwọ kò sáà ṣàìsàn. Èyí kì í ṣe omi rẹ̀ bí kò ṣe ìbànújẹ́. This is nothing but To sorrow save of my heart. time, Láti you dáàbò Bible bo readers know that àwọn kan tó ní Nehemiah mọ̀ pé was given permission a fún Nehemiah ní ààyè to go and build the walls of Jerusalem. láti lọ kọ́ òkè Jerúsálẹ́mù. And the king who gave him the permission was Artaxerxes. Ọba tí ó fún ní àṣẹ yìí jẹ́ Artasasta. Thank you very much. That destruction, go back to my introduction. That destruction of the temple Wíwó tẹ́ḿpìlì was to be after the cutting off of the Messiah, according to verse 26. á wá sí ìmúṣẹ lẹ́yìn kíké ìṣáà náà kúrò. Going back to Daniel chapter 9, Bàbá ka ìwé Daniel orí kẹsàn-án let's go back a little bit, verse 25-26. ẹsẹ̀ So that ìkarùndínlọ́gbọ̀n you can see sí where I'm bringing out my ìkẹrìndínlọ́gbọ̀n. interpretation. Know therefore, and understand that from the going forth of the commandment to restore and to build Jerusalem unto the coming of the anointed one, after it shall be 7 weeks of years and 62 weeks of years. It shall be built again with city square and moat, and in troublous times. A ó kọ́ ní ìgbà kí ni wọ́n It pè will be rebuilt during troublous ìgbà wo la times. máa kọ́ ilé yẹn? When will this house be rebuilt? A á kọ́ odi yẹn ní ìgbà wo? The wall of Jerusalem will be built Ẹ máa during kà troublous síwájú times. ẹni àmì òróró yes ẹ máa kà. Kò tí ì tán. Lẹ́yìn ọ̀sẹ̀ méjìlélọ́gọ́ta náà, láò fẹ́ ẹni òróró náà kúrò. Yóò sì ṣe ẹnìkan fún un. Lẹ́yìn 69 weeks yẹn 7 and 62. A ké ẹni àmì òróró òní kúrò. A ó pa á. And after the 62 weeks of years,
shall the anointed one be cast off and killed. Ibi tá a ti bẹ̀rẹ̀ láti ń gbé o. Ilé ẹni ní kọ̀wé bí ohun àbọ̀ repetition. After 762 weeks, the Messiah will be cut off. A ó pa á. Kì í ṣe òun ló máa para rẹ̀ o. A ó pa á. Ẹ máa kà á. Àti àwọn ènìyàn ọmọ aládé kan tí yóò wá ní yóò pàdé náà àti di mímọ́ run. Òkú ẹni tí bọ̀ yóò dàbí ìdòkú omi. Ẹ wò ẹ má ti lọ sí ẹsẹ̀ 27. Don't go to verse 27. 26 là ń kà yẹn o. Verse 26 that we are considering. Àwọn ènìyàn ọmọ aládé kan ń bọ̀, àwọn ènìyàn rẹ̀, the people of the prince that will come, the people, underline, the people of the prince that is yet to come. Àwọn ènìyàn ọmọ aládé tí wọn kò tí wá. Yes, these people will destroy the temple. They will make the temple desolate. They will destroy the Àwọn city. ènìyàn ọmọ aládé ló máa pa tẹ́ḿpìlì run. Wọ́n á sọ di ahoro. That's the point I'm trying to make here. So the prince that shall come, Ọmọ aládé tí yóò wá. And the people of the other prince. remember, whose people? Who are his people? Àwọn ní ènìyàn ọmọ Roman aládé. Empire, the people of Rome, destroyed the people of Rome, destroyed the temple in AD 70. Àwọn ènìyàn Róòmù jẹ́ àwọn ènìyàn rẹ̀ tí wọ́n wó tẹ́ḿpìlì ní àádọ́rin Jẹ́ kí n sọ Yorùbá báyìí kí n máa ń yẹ lára. àádọ́rin ọdún lẹ́yìn. Wọ́n ṣe àti wó tẹ́ḿpìlì yẹn mọ́lẹ̀. The temple has been destroyed. Àtẹ̀kiri nínú ìwé ìtàn pé àwọn And olówó tẹ́ḿpìlì mọ́lẹ̀. is in Àwọn history ará Róòmù ló wó kéde mọ́lẹ̀. that the Romans destroyed the temple. Èèwò. So tí Bíbélì bá máa wá jó òótọ́, If the Bible is to be true, ọmọ aládé tó ń bọ̀ yẹn, the prince that's coming ó máa jẹ́ olórí ìjọba Róòmù. will be the king of Bẹ́ẹ̀ ni Rome. àbí bẹ́ẹ̀ kọ́. Ẹ dá mi lóhùn. Bẹ́ẹ̀ni, Torí àwọn ènìyàn rẹ̀ ló wó tẹ́ḿpìlì tí wọ́n wó ìlú mọ́lẹ̀. Because it is people that destroyed the temple. Wọ́n wó ìlú mọ́lẹ̀. Destroyed the Wọ́n wó city. tẹ́ḿpìlì mọ́lẹ̀. Destroyed Àwọn temple. èèyàn rẹ̀ ló wó mọ́lẹ̀. Ọmọ aládé òun sì ń bọ̀ o. Ọmọ aládé òun lámàrí nípa pé The prince is still coming. ibẹ̀ là ń lọ. Bíbélì sọ̀rọ̀. òkú ẹni tí bọ̀ yóò dàbí ìkó omi àti ogun títí dé òpin. Èyí ni ìparí ìdahoro. Òun sì fi ìdí májẹ̀mú kan múlẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ níwọ̀n ọ̀sẹ̀ kan. Àti láàárín ọ̀sẹ̀ náà yóò mú kí a dẹ́kun ẹbọ. Ẹ wo ẹsẹ̀ 27 yẹn dáadáa o. Verse 7 of Daniel 9. Ọmọ aládé yìí yóò fi ìdí májẹ̀mú kan múlẹ̀ fún àwọn ènìyàn mi Will fún ọ̀sẹ̀ establish kan. covenant with the Jews for 1 week. Ọ̀sẹ̀ kan tó kù yẹn And this remaining ló 1 week máa fi ìdí májẹ̀mú múlẹ̀ fún wọn. will be the week for making a covenant with the Jews. Láàárín ọ̀sẹ̀ yẹn kí ló máa ṣẹlẹ̀? Náà ni Àwọn yóò will mú kí a happen within the dẹ́kun ẹbọ. Láàárín ọ̀sẹ̀ yẹn yóò mú kí adẹ́kun kí ni wọ́n pè é? They will stop Ẹbọ. sacrifices. Máa kà á. Àti ọrẹ ẹbọ. Ọrẹ ẹbọ. Ìríra ọ̀sọ́dọ̀rọ̀ yóò sì dúró lórí ibi mímọ́ títí ìdájọ́. Ìríra ẹ̀sọ́dáhóró yóò wá dúró nínú ibi. And the abomination of desolation A will máa stand. túmọ̀ rẹ̀ nígbà tá a bá débẹ̀. Kí ohun tá à ń sọ yé wa báyìí? You understand? Shout hallelujah. Hallelujah. Tí ò bá yé yín á máa yé yín bàbá ṣe ń bẹ́ kọ́ lọ lálẹ́ yìí. Ẹ farabalẹ̀ kọ́. Matthew orí 24 Matthew 24, ẹsẹ̀ kẹẹ̀ẹ́dógún ni ẹbí tá à ń kà. verse 15. Ẹ bá a kà jáde lẹ́ẹ̀kan sí. Nítorí náà, Yes. nígbà tẹ̀yìn bá rí ìríra ìsọdahoro tí a tẹnu wòlíì Dáníẹ́lì sọ. When ye therefore shall see the abomination of desolation spoken of by Daniel the prophet, Tí ó bá dúró ní ibi mímọ́, staying in the holy place, ẹni tí ó bá kà á kí òye kí ó yé e. whoso readeth, let him understand. Ní tí a kà lẹ́ẹ̀kan yẹn What we read the other time, tó bá ti ṣẹlẹ̀ nínú tẹ́ḿpìlì ní ibi mímọ́. when it happens in the holy place in the temple, Ó wá ní ẹni tó bá ti ń ka that whoever reads, nǹkan tí Daniel sọ yẹn whoever jẹ́ reads, kó yeye o. let him understand. Jẹ́ ká túmọ̀ nǹkan tó wà bẹ́ẹ̀ kó Try yé to dáadáa o. understand what is there. Ẹ rí ìríra ìsọdahoro tó máa dúró ní ibi mímọ́. You see the Ní tó máa abomination of ṣẹlẹ̀ desolation lẹ́yìn yẹn ó wá sọ in the yẹn ò holy place. ṣẹ́kọ̀ọ́ òní àmọ́ àbánú ẹ̀kọ́ mi. And what we have Tó bá wà afterwards, ní ó sá lọ sékèné ó sá lọ torí
inú níbí ni yóò ṣẹlẹ̀ ẹ̀ka dé 16. What shall be Iṣẹ́ tribulation? kan ò ní bóyá ó tún máa tọ́sẹ̀ méjì kan tó lè ṣe It's àfimẹ́ta. not for today. Bẹ́ẹ̀ni sọ̀rọ̀. nígbà náà ni káwọn tí ń bẹ ní Jùdíà tí ó sá lọ sí orí òkè. Then let those who are in Judea flee to the mountains. Kí ló máa ṣẹlẹ̀ kó tè tán? bí ẹni tí ń bẹ lórí ilé kó má sì sọ̀kalẹ̀ wáyé mú ohunkóhun jáde. Let him who is on the housetop not come down and go into the house to take anything. bí ẹni tí ń bẹ ní oko má ṣe padà sẹ́yìn wá láti mú aṣọ Kí ló rẹ̀. dé tí And wàhálà máa let him- ṣẹlẹ̀? Yes. Who is in the field not turn back to get his overcoat. ìgbé ni fáwọn tí ó lóyún àti fáwọn tó fi ọmú fún ọmọ mu ní ìjọ wọ̀nyí. Kí And ni wàhálà alas ṣe for the máa bá women boyún àtẹni tó ń fọmú fọmọ who Bíbélì? are pregnant and for those who Yeah. have nursing babies in those days. ẹ sì máa gbàdúrà kí sísá yín kó má ṣe jẹ́ ìgbà òtútù. Kí ló dé tí Ísírẹ́lì máa sátán fẹ́ máa gbàdúrà pé wọ́n máa sá òtùbọ̀ kó má Why jẹ́ will pé ìgbà Israelites wíńtà? Yes. run and Pray pray? that your flight may not be in winter or on a nítorí nígbà náà ni ìpọ́njú ńlá yóò wà. Torí kí ló then máa there will ṣẹlẹ̀ be sí great- Ísírẹ́lì nígbà yẹn o? But then there will be great Kí tribulation. ló máa ṣẹlẹ̀ sí wọn o? Yes. there will be great tribulation, affliction, distress, and Ó oppression. ti tó. Kò mọ̀ kẹ́kẹ́ ká débẹ̀. Ẹ jẹ́ ká wá farabalẹ̀ kó gbé nìyí. Let's now understand the Bible. Ìsọdahoro The abomination of desolation. ń tà ń pè ní máti ìlú abomination. Èdè ìsọdahoro gangan. The word desolation. Thank you. Ọ̀nà méje ni a ti sọ̀rọ̀ nípa rẹ̀ nínú ìwé Dáníẹ́lì. It's spoken 7 times in the book of Daniel. Èwo gan-an ni Jésù ń sọ níbí yìí? So which of the 7 times of Nínú ìfara mi mo ti sọ, ṣùgbọ́n tí ò bá yé yín, àwa yé yín báyìí. Torí wọ́n ní ó yẹ kó yé wa dáadáa tá a bá fẹ́ kà. because they said we should understand when we are reading. Wọ́n á fẹ́ kó yé yẹn ó yé wa dáadáa And I torí à want ń you kà to lọ́wọ́lọ́wọ́. understand because we are reading currently. Shout hallelujah. Hallelujah. Ọ̀nà méje ni wọ́n ti dárúkọ ìsọdahoro nínú Dáníẹ́lì. Desolation was mentioned 7 times. In the A book sọ of Daniel. ìsọdahoro ibi mímọ́ Dáníẹ́lì orí kẹsàn-án We talked about ẹsẹ̀ ìkeje. desolation of the sanctuary. Olúwa And then Ẹ jẹ́ ká gbé láti verse 16 ẹ̀ka dé verse 18. Ká má read out of context. Let's read it within the context. Ó ń gbàdúrà lọ́wọ́ Dáníẹ́lì ń gbàdúrà lọ́wọ́. Yes. ǹjẹ́ nísinsìnyí Olúwa Ọlọ́run wa Oh Lord, ìwọ tó ti fi ọwọ́ agbára mú àwọn ènìyàn rẹ jáde láti Íjíbítì wá. oh Lord our God, who brought your people forth out of the land of Egypt with thy mighty hand, tí wọ́n sì ti gbọ́ orúkọ rẹ fún ara rẹ gẹ́gẹ́ bí ó ti wà lónìí. and secured yourself renowned and a name as at this day. Àwa ti ṣẹ̀, We have sinned. àwa sì ti ṣe búburú gidigidi. We've done wickedly. Olúwa Oh Lord, gẹ́gẹ́ bí gbogbo òdodo rẹ according to all your rightness lóòótọ́ and justice, lẹ́sìn ìdínà àti ìdúró rẹ yí kúrò lórí Jerúsálẹ́mù. I beseech you, let your anger and your wrath be turned away from the city of Jerusalem, Ìlú rẹ òkè mímọ́ rẹ the holy mountain, nítorí ẹ̀ṣẹ̀ wa because of our sins àti ẹ̀ṣẹ̀ àwọn bàbá wa ní Jerúsálẹ́mù and the iniquities of our fathers, Jerusalem. àti àwọn ènìyàn rẹ ti ìdí ẹ̀gẹ̀ sí gbogbo àwọn tí ó yí wa ká. And your people have become a reproach and a byword to all who are around about us. Ǹjẹ́ nítorí náà Now therefore, Ọlọ́run wa O our God, gbọ́ àdúrà ọmọ ọ̀dọ̀ rẹ listen and heed the prayer of your servant Daniel àti ẹ̀bẹ̀ rẹ̀. and his supplications. Kò sí mú kó ojú rẹ kó mọ́lẹ̀ sí ibi mímọ́ rẹ. And for your sake, and for your own sake, cause your face to shine upon your sanctuary, Tí ó dahoro. which is desolate. Ẹ̀gbọ́n yẹn o, ibi mímọ́ rẹ tó ṣe kẹ́ni. Which is desolate. Nígbà tí Dáníẹ́lì ń gbàdúrà yìí, ibi mímọ́ ti ṣe kéni o. by the time Daniel was praying, So, Desolate. ìdahoro tí à ń sọ níbí as he yìí, made desolate. ìdahoro tó ṣẹlẹ̀ nígbà tí Nebukadnesari The desolation here tó wọnú tẹ́ḿpìlì tán was wó when bẹ̀ mọ́lẹ̀ tán the kẹ́rù bẹ̀ lọ. Nebuchadnezzar entered the temple Ìyẹn and ni they took- Dáníẹ́lì orí kẹsàn-án 17 sọ̀rọ̀ nípa rẹ̀. and they took the golden vessels out of the temple. Tí ẹ bá fẹ́ kà á, ẹ lè rí ìtàn yẹn ní Jeremiah 52, ẹ lè rí ní second King 24 to 25. Ẹ rí bọ́n ṣe wó bẹ̀ mọ́lẹ̀ tó sọ̀dà. How So, the ìyẹn ni- sanctuary was made desolate. Ìyẹn ni Dáníẹ́lì rí fà á sí pé ibi mímọ́ rẹ̀ máa ti dahoro. This is what Daniel Ṣé referred pé to yóò dahoro? Ó ti di that the kí ni mo sanctuary pè é? has been made desolate. Ṣé yẹn yé wa dáadáa? This Ẹ máa dá mi lóhùn. Ọmọ iléèwé ni mò ń bá sọ̀rọ̀. Ṣé ó yé wa pé
nígbà tí Daniel ń kọ bíi Jerusalem ti dahoro sẹ́yìn àbí bẹ́ẹ̀ kọ́. Now when Daniel wrote this place, sanctuary was already desolate. Àdúrà tó ń gbà ní pé bí a ṣe máa gbé ìsọdahoro dìde. And his prayer is how it will be rebuilt. Ẹ̀ka dé etí Jerusalem náà ó di ahoro ẹ̀ máa kà. Nítorí ti Olúwa, ṣe etí rẹ sílẹ̀ Ọlọ́run mi. Oh my God, incline your ear and hear. Kí o sì gbọ́, Open your ears and look at the desolation. lójú ojú rẹ, kí o sì wo ìdáhóró wa. Gbogbo ilẹ̀ Ísírẹ́lì àwọn ènìyàn wọn gbogbo wọn di kí ni mo gbé o. Ìdáhóró. So general desolation ní verse 18. Ìyẹn ti ṣẹlẹ̀ gbogbo wọn dahoro. Verse 18 is for the whole land. So tàbá ń ka bẹ́ẹ̀ni kò yé wa, wọ́n ní kò yé wa. And when we are reading the scriptures, we Àti rí méjì, ìsọdahoro méjì. see two desolations. Àti rí ìsọdahoro tẹ́ḿpìlì. That of the Àti temple, rí ìsọdahoro ilẹ̀ sanctuary, and tó of the ti land ní ìmúṣẹ. that has already fulfilled. Ní ìgbà ayé Dáníẹ́lì nígbà tí wọ́n lé wọn lọ sí During ìlú. the period of Daniel, when he Jẹ́ ká wá was wo in captivity. ìsọdahoro ibi mímọ́ Let's now consider tí that Dáníẹ́lì sọ of the sanctuary as written by ní David. ọ̀nà ní ibi ìsọdahoro ibi mímọ́ ní ọ̀nà mẹ́ta. Orí kẹjọ ẹsẹ̀ kẹtàlá, orí kọkànlá ẹsẹ̀ kọkànlélọ́gbọ̀n, orí kejìlá ẹsẹ̀ kọkànlá sí kejìlá. Ó jẹ́ mẹ́ta, jẹ́ kásáré kà wọ́n. Mo sì fẹ́ ẹni mímọ́, tí ń sọ̀rọ̀ ẹni mímọ́, ẹ̀sìn wọ́n sì ní fún ẹnìkan, tí ń sọ̀rọ̀ pé sọ́mọ̀ ní ti ẹbọ ojoojúmọ́, àti ti ìrékọjá ìsọdahoro, àti láti fi ibi mímọ́ àti ogun fúnni ní ìtẹ̀mọ́lẹ̀ yóò ti pẹ́ tó. Then I heard a holy one speaking, and another holy one said, to the Orí kejìlá ocean- dẹ̀ ń kà yẹn o. Reading Ó dà máa kà lọ. Yes. Then I heard a holy one speaking, and another holy one said to the one that spoke, For how long is the vision concerning the continual offering, the consecration that makes desolate, and the giving over of both the sanctuary and the oath of the people to be trampled underfoot? Ẹ jẹ́ ká fetí síbẹ̀ yẹn dáadáa o pé àwọn yẹn ń sọ̀rọ̀ pé ìgbà wo ni ìsọdahoro ibi mímọ́ yìí máa pẹ́ tó. Wọ́n á dárúkọ iye ọjọ́ tó máa gbà. how long will the sanctuary be trodden under their foot? Wọ́n á ní yes. Ó sì ní fún mi pé And he said to him, títí di ọgbọ̀nlá lé ọgọ́rùn-ún. Ẹ̀sùn òyìnbó ẹ̀ o. and he said to him and to me, Mhm. For 2,300 evenings and mornings. Thank you. 2,300 àárọ̀ àti alẹ́. Ìyẹn ni pé àárọ̀ wọn ò ní rúbọ àárọ̀, wọn ò ní rúbọ alẹ́ fún 2,300 times. Láàárọ̀ lálẹ́ wọn ò ní rúbọ. And they will miss sacrifice for 1,300 Ẹ bọ́ sí evenings orí kọkànlá ẹsẹ̀ kọkànlélọ́gbọ̀n. Chapter 11 verse 31. Sọdahoro kan la rí yẹn o. Àpẹẹrẹ mi. Another desolation. Yes. Ní ipò rẹ, ní ènìyàn lásán yóò sì ṣe. Èèyàn lásìkò yóò dìde. In his place or office in Ní ipò Syria. rẹ̀. Yes. Ẹni tí wọn kì yóò ṣe ọlá ọba fún, ṣùgbọ́n yóò wá lójijì. And in his place or office shall arise a contemptuous and contemptible person. Yes. Yóò sì ṣe àrékèrèkè gba ìjọba. Uh-huh. Ogun tí ń bọ̀ tí ń boni mọ́lẹ̀ la ó fi bò wọ́n mọ́lẹ̀ níwájú rẹ̀. Uh-huh. To whom royal majesty and honor of the kingdom have not been given, but it shall come in without warning in time of security, and shall obtain the kingdom of flatteries, intrigues, and cunning hypocritical conduct. Máa kà á lọ. A ó sì fọ́ túútú Uh-huh. àti pẹ̀lú ọmọ aládé májẹ̀mú kan. Uh-huh. Àti lẹ́yìn ìgbà tí a bá ti bá a ṣe ìpinnu tán, yóò fi ẹ̀sìn ṣiṣẹ́, yóò sì gòkè lọ, ó sì fi ènìyàn díẹ̀ borí. Ẹ bọ́ sí orí kejìlá ẹsẹ̀ kọkànlá sí kejìlá. Chapter 12 verse 11 to 12. Àti láti ìgbà àkókò tí a ó mú ẹbọ ojoojúmọ́ kúrò. And from the time that the continual burnt offering is taken away, Àti láti gbé ìnira ìsọdahoro kalẹ̀. and the abomination that makes desolate Yóò is jẹ́ set up, yóò jẹ́ ẹgbẹ̀rún àti ìgbà lé àádọ́rùn-ún ọjọ́. there shall be 1,290 days.
ṣe ṣe rí mẹ́tẹ̀ẹ̀ta tá a kà yìí. These three desolations of sanctuary. Àkókò ò ní gbà mí láti tú orí I won't be kọkànlá. opportune to explain the whole chapter Torí 11. orí kọkànlá ò ní yé wa tá a bá ka orí kẹjọ sí orí kẹjọ ni màá Because lè we kà won't dáadáa understand fún wa ṣùgbọ́n Chapter 11 without tó reading wà chapter lórí 8. kẹjọ orí kọkànlá ló ṣàlàyé rẹ̀ dáadáa What's in chapter 11 is well explained. fún ẹ̀yin tí ó fẹ́ ka bíbélì síwájú màá fún yín níbi tẹ́ ẹ ti lè rí nítumọ̀ tó yé yín dáadáa. For us to understand it, I have references. Ẹ wá jẹ́ ká lọ sí ṣé ẹ rí mẹ́tẹ̀ẹ̀ta tí mo kà yìí ó ti ní ìmúṣẹ kọjá. Ìgbà wo ni a sọ ibi mímọ́ a rí pé a ti tú tẹ́ḿpìlì kọ́ kó lè yé wa a tú tẹ́ḿpìlì yẹn kọ́ The temple was rebuilt nígbà tí Nehemiah àti Esra wọ́n lọ fún ìgbésí. by Nehemiah and Ezra. Ìsọtẹ́lẹ̀ ìsọdahoro míì tó máa ní ìmúṣẹ ní Daniel sọ níbí. And this is pointing to the desolation of sanctuary that will be fulfilled. Kó lè yé wa And for us to understand it, ẹ jẹ́ ká padà sí orí kẹ̀kẹ́. let's go Ìran to tí a chapter fi 8. hàn Daniel Prophecy revealed to Daniel. ìran òbúkọ àti àgbò tí kò fẹsẹ̀ kanlẹ̀. Ẹ jẹ́ ká padà kó lè yé wa torí wọ́n túmọ̀ ọbẹ̀ fún wa dáadáa ìyẹn ló lè máa jẹ́ pé òní jẹ́ kó dàrú mọ́ wa lójú. Ẹ jẹ́ kí n padà ẹ gbé láti ẹsẹ̀ ìkíní Daniel orí kẹjọ. Learn 8 verse 1. Ní ọdún kẹta ìjọba Belshazzari Yes. ọba, wọn kò ṣe ara hàn fún mi. Àná mi Dáníẹ́lì lẹ́yìn náà tí èmi rí ní ìṣáájú. Ẹ máa kà á lọ Èmi both sì English and Yorùbá for our understanding so that mi ò ní máa lo èdè méjì papọ̀. Yes. Daniel 8 verse 1. In the third year of the reign of King Belshazzar, a vision appeared to me Daniel, after the one that appeared to me the first time. èmi sì rí lójú ìran. I saw in the vision, Ó sì ṣe nígbà tí mo rí i and it so happened while I was tí looking mo sì wá sí Ṣúṣánì ilé ààfin that I was in Shushan, the citadel, tó wà ní ìgbèríko Élámù. which is in the province of Elam. Mo Ẹsẹ̀ sì kẹta torí àkókò. Yes. mo sì gbé ojú mi sókè. Then I lifted my Mo eyes sì rí i. and saw, Ìkíyèsí and there, àgbò kan tí ó ní ìwo méjì dúró lẹ́bàá odò standing náà. beside the river, was a ram which had 2 horns, Ìwo méjèèjì náà sì ga. and Ẹ the 2 horns farabalẹ̀ o were high. ẹ má gbàgbé ìjọba Bábélì Do not ti forget. wó nígbà The tó kingdom ríran of yìí. Babylon has been destroyed before this vision. Ìjọba Bábélì ti wó The kingdom of Babylon has been nígbà tó destroyed ríran yìí. before Ẹ this máa kà á vision. lọ. Yes. Ṣùgbọ́n ìkíní ga ju èkejì lọ. But one was higher than the other. Èyí tó ga jù ló jáde kẹ́yìn. The higher one came up last. Àgbò kan oníwo mélòó A ram Ew. which had 2 horns. wọ́n ní ìwo ìkan ó ga ju ìwo. Èkejì lọ. And one was higher than the other. Yes. Mo sì rí àgbò náà. Eléyìí tó ga jù ló kọ́kọ́ jáde àbí bẹ́ẹ̀ And the kọ́. higher one came up last. Thank you very much. Yes. Mo sì rí àgbò náà. Ó kò sí ìhà ìwọ̀ oòrùn I saw the ram pushing westward, àti sí àríwá northward, àti sí gúúsù. and southward, Sọ́gbà tí gbogbo ẹranko kò fi lè dúró so níwájú that no rẹ̀. animal could withstand him, Bẹ́ẹ̀ ni kò sẹ́ni tó lè gbani lọ́wọ́ rẹ̀. nor was there any that could deliver from his hand. Ṣùgbọ́n ó ṣe gẹ́gẹ́ bí ìfẹ́ inú rẹ̀. But he did according to his Ó will, sì ṣe ohun ńláńlá. and became great. Bí mo sì ti ń wòye, And as I was considering, kíyèsí suddenly òbúkọ ti ìhà ìwọ̀ oòrùn jáde a wá male goat came from the west, sórí gbogbo ayé. across the surface Kò of sì the fẹsẹ̀ ocean, kan ilẹ̀. without touching the ground. Òbúkọ náà sì ní ìwo ńlá kan And the goat had a notable horn láàrin ojú rẹ̀. between his eyes. Ó sì tọ̀ àgbò tí ó ní ìwo méjì náà wá. Then he came to the ram that had 2 horns, Èyí tí mo rí tó ti dúró lẹ́bàá odò náà. which had been standing beside the river, Ó sì ti ìrúnú agbára sáré sí i. and ran at him with furious power. Mo sì rí i. And I saw him Ó súnmọ́ ọ̀dọ̀ àgbò náà. confronting the ram. Ó sì fi ìkorò ìbínú He sáré was sí i. moved with rage against him, Ó lu àgbò náà bolẹ̀. attacked the ram, Ó sì ṣẹ́ ìwo rẹ̀ méjèèjì. and broke his 2 horns. Kò sì sí agbára nínú àgbò náà There was no power in the ram láti dúró níwájú to rẹ̀. withstand him, Ṣùgbọ́n ó lù ú bolẹ̀. but he cast him down to the ground Ó sì tẹ̀ ẹ́ mọ́lẹ̀. and trampled him. Kò sì sẹ́ni tó lè gba àgbò náà lọ́wọ́ rẹ̀. And there was no one that could deliver the ram from his hand. Nígbà náà lòbúkọ náà ń ṣe ohun ńlá púpọ̀ púpọ̀. Therefore the male goat grew very great, Nígbà
nígbà tó sì di alágbára tán But when he became strong, ìwo ńlá náà ṣẹ́ the large horn was àti broken, nípò rẹ̀ ìwo mẹ́rin mìíràn and tí in í the ṣe place of it, tí í ṣe àfiyèsí sì yọ jáde 4 notable ones came up sí ọ̀nà afẹ́fẹ́ mẹ́rẹ̀ẹ̀rin ọ̀run. towards the Ó ti 4 tó. winds of heaven. a rí àgbò kan oníwo mélòó Saw a ram with 2 horns, ó ń ṣe ohun tó wù ní ayé being great. bó ṣe lágbára tó yẹn tí ò sẹ́ni tó lè And gbani as lọ́wọ́ rẹ̀ powerful as he was, lójijì suddenly ògún kankan jáde a male goat. ẹ rí i pé revelation yẹn lè ó lè jẹ́ kí ọ̀ni tó rí gan ya wèrè torí ẹ máa wò tó bá jẹ́ ilẹ̀ rúrú rẹ̀ yìí bó ṣe déédéé rí ògún kankan tí ò fẹsẹ̀ A male goat ìran ló ń rí o ó wá kọlu àgbò yẹn oníwo méjì yẹn and the ó goat ṣẹ́ ìwo méjèèjì orí rẹ̀ struck the 2 ó lu àgbò yẹn ó horns tẹ̀ mọ́lẹ̀ on the pátápátá ram and trampled it. ògún yẹn wá dìde And this mo male kàn ló goat wà lórí rẹ̀ tó fi grew ṣẹ́gun ẹ̀yẹ very great, òun náà abẹ́ tí ń ṣe ńlá and it kò sẹ́ni tó became tún lè strong, gbani lọ́wọ́ rẹ̀ and no one ó could di take alágbára him, gan and became very strong. lójijì Suddenly, ìwo ẹ̀yẹ kan ó ṣẹ́ his singular horn broke, ìwo mẹ́rin wá jáde lórí rẹ̀ and in place of it 4 notable ones. tó bá rí inú àlá yẹn And if you see such thing, ò ní sọ pé ṣù ti dé sínú ilé rẹ̀ and you'll be very scared. shout hallelujah. Hallelujah. ẹ máa farabalẹ̀ yẹn ọmọ ọlọ́run mú mọ̀ọ́mọ̀ sọ yẹn torí ẹ bá ń lálàá I said ìgbà this míì tẹ máa because máa móṣó má jẹ ọlọ́run when lè you máa bá dream, yín sọ̀rọ̀ God might be talking to tani mo you. ló lè máa bá yín sọ̀rọ̀ ọlọ́run. àwọn ìjìnlẹ̀ tí ẹ mọ̀ ọlọ́run á máa bá yín sọ I think that nípa you don't ìjọ know that nípa God iṣẹ́ olúwa might tẹ́ ẹ tell lè you mọ̀ túmọ̀ concerning rẹ̀ the ministry tó and ẹ the má church. ẹ farabalẹ̀ kẹjẹ́ kó ní túmọ̀ máa túmọ̀ fún yín Try and let kò yé Dáníẹ́lì gan God himself kò dẹ̀ lè yé kò lè interpret yé èmi gan tó jókòó kò lè yé ọ and you can't understand. kò sí bó ṣe lè yé ọ such bó dédé kódà odidi táwọn bá túmọ̀ rẹ̀ odidi oṣù kan wà á máa ronú pé and without the gbóná sí interpretation, ilé àgbò oníwo méjì might be considering where do we get tó ní agbára ram with 2 horns ògúkọ wo ló jáde and the male goat that didn't tó o talk bá ṣọ́ra tó o bá bẹ̀rẹ̀ sí í lo ìjìnlẹ̀ Yorùbá wà á máa sọ pé gbogbo ògúkọ là jẹ and you can consider táwọn all bá male túmọ̀ goats rẹ̀ to fún ọ be o ní jẹrun ògúkọ mọ́ o dẹ̀ ní jẹrun àgbò I mọ́ might not move close to male goat again ṣé or mo the kọ́ ram. ògúkọ tó ń lọ tí ò fẹsẹ̀ kanlẹ̀ And the male goat tó níwò kan lórí that didn't touch tó the dẹ̀ lu ground, àgbò mọ́lẹ̀ a single tó ń horn, fò lọ́rùn báyìí tó dẹ̀ kọlu àgbò tó lù mọ́lẹ̀ tó and tẹ̀ mọ́lẹ̀ destroyed the ram, tó dẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní ṣe ńlá ńlá and ńlá trampled ńlá upon it ìgbà and tó was yà doing wò orí great ẹ̀ṣẹ̀ things. And a ìlú lost mẹ́rin jáde lórí ẹ̀ horn and 4 horns ẹ̀bọ̀ra replaced rèé it, o and looks more like a so mo wizard. mọ̀ ọmọ ìyàbàrà ẹ̀mí I máa ń ràn wá digress lọ́wọ́ so that Holy ẹ Spirit will kíyè help sára us. ọlọ́run láìkí wa mo ti lu èdè kan And God máa tún lu loves gbogbo us. ògbà èrò rere lọ́lọ́run ṣe kéde And God has a good plan towards us. mo sọ ní ọ̀sẹ̀ tó kọjá Said last mo week, lọ́lọ́run tó ní kí Ísírẹ́lì ènìyàn ń kó gbé ọrùn bọ àjàgà irin God that told tó Israel's fẹ́ pa wọ́n run people ni to ìgbà tó ní enter ká gbọ́rùn wọ àjàgà irin tán Jeremáyà sọ fún wọn the mi metal ò rúbi lé bondage. wọn lórí o And Jeremiah told them ọkọ̀ọ̀kọ̀ that ṣe I'm not igi thinking wòlíì evil kan ní towards them. ó já igi yẹn ó já dànù ó ní ẹ̀lẹ́ ru àjàgà ọlọ́run ìṣèkà ọlọ́run lè ní ká ru àjàgà And ọlọ́run ní the ọ̀dà prophet mi ò broke ṣèkà o the wooden bondage. èmi ni mo ní kán ru àjàgà o And God told lọ ṣe him irin dípò igi yẹn that I'm the one ẹni tó já igi yẹn kú yà ló máa kú put that bondage upon them. ẹni tó já igi yẹn ọdún yẹn ló kú dà Replace the wood kú yà ló máa kú with an tó ní iron irọ́ ni mo ń bondage. pa kú yà ló kú gbé irin sí wọn lọ́rùn wàá ṣèfilọ̀ pé So that broke èmi the ni mo wooden gbé àjàgà bondage sọ́rùn died. mi ò dẹ̀ plan ibi fún yín And announced to them, Jeremiah, ibi that tẹ́ ẹ lọ tó dàbí ìyàlẹ́ máa jẹ yẹn I established ẹ máa gbàdúrà fún àlàáfíà this bẹ̀ iron bondage. tíbẹ̀ tí àlàáfíà bá ti wà nínú yẹn ó máa dáa fún yín níbẹ̀ ìrẹ̀lẹ̀ máa rí níbi tó ti lọ yín. And you will be blessed there. so ẹ ṣọ́ra yín nígbà tẹ́ bá ti So lá very careful ẹ dẹ̀ ṣọ́ra ẹ tó bá ti gba ní ìṣòro with kọjá dreams and when we are going má through tòtò kútò challenges. mú tẹ́mi fi ń gbélé ayé rẹ ò lè gbà tó bá bá mi gbà wà gbádùn rẹ̀ ọlọ́run ò ṣe mí níbi. God dẹ̀ róbi lé is mi not a lórí. wicked God and is not thinking evil mo concerning you. mọ̀rọ̀ rẹ̀ pé àwọn ajogún ìgbàlà wọn ò lè ṣe aláìkọjá láàrin That is, wàhálà nù wàhálà rẹ kọjá bí ẹ̀kọ́ oṣù tó kọjá
kí ló máa já sí fún ọ. In times of faith, you go through challenges, kò sẹ́ni tí ò ní láti ẹ̀kọ́. and you must go through it. tó o gbà tó bá ti rí àgbò oníwo mẹ́jọ So when you see a má làwọn ram àjẹ́ ilé ìyá with èdè o. 8 horns, do not be scared. bóyá ajá lórí tó ń yàgbẹ́ tó ń fò tó ń yàgbẹ́ tó ń bímọ tó ń bímọ tó ń bímọ ajá gan lè bí ewúrẹ́. Giving back to ní goats. sùúrù kí lọ ọlọ́run fẹ́ mú jáde. What is God saying? àbọ̀ ọlọ́run oròbìlẹ̀ olórí Is God thinking ọlọ́run fẹ́ pa ọrùn bó ṣe wà yìí. or he wants to destroy àti you? tó bá jẹ́ pé ọ̀run àpáàdì ni ọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó Or kọ̀ are you lọ́run. a candidate of tó bá heaven? jẹ́ mọ́ ọlọ́run ni ọ́ tó ti rí gbà. You are a child kò of sóhun tó God. dé bá ọ tó You máa are já saved, síbi. kò sí wàhálà tó dé bá ọ tó máa mú mi lọ́wọ́. and every ire ló máa challenge that tẹ̀yìn rẹ̀ comes, jáde. you bring good tidings. bẹ̀ẹ̀tì pé ò ní gbanú wàhálà kọjá kò sùn lówó. But you won't go through it, you must. alákọ̀ọ́ni yẹn ló sọ bẹ́ẹ̀ ó ní kristi ha lè jìyà kémi máa sá. Chorister said, if Christ kémi máa sá. suffered, tó kò sẹ́yìn. so right now ẹ jẹ́ ká wá wo ibi tá à ń lọ gangan ni kí ni ìtumọ̀ amplify àṣìṣe ń bì. I want to kí ni consider ìtumọ̀ the meaning tí ọlọ́run ẹlẹ́dàá tí ò jẹ́ kí Thank you, Dáníẹ́lì Lord ya Christ. wèrè àlàyé wo ni sẹ́ni gbogbo àlàyé tó wà ń bẹ̀ yẹn tó ṣàlàyé fún Dáníẹ́lì yẹn àwọn àlàyé yẹn ló everything he told tẹ̀síwájú Daniel. ní orí kọkànlá Continued in chapter 11. gbàtẹ́ bá wo orí kẹwàá ó ní Consider wọ́n verse. ṣàlàyé ọlọ́run náà àṣẹ bẹ̀rẹ̀ sí í ṣàlàyé wọn ní kó ṣe mọ́ àwọn èdè tó ń lò ọba gúúsù ọba akẹ́nẹ́ kan Kings of inú South. ìwé ìtàn láti wá rí àwọn ọba yẹn bó ṣe bọ́n ṣe ń And jẹ léra historical books. gbogbo ọba gúúsù ọba ìsàlẹ̀ ọba akẹ́nẹ́ kan ọba akẹ́nẹ́ kan yẹn tí ò lè yé eyín níbẹ̀ yẹn inú ìwé ìtàn láti rí àwọn ọba tó ń jẹ léra particular king. gbogbo báwọn ọba yẹn ṣe ṣe gbogbo bọ́n ṣe That ṣèjọba he was referring to and how they ruled. títí sẹ́lẹ̀ fi wà ní ìgbèkùn yẹn pátápátá With, ni ọlọ́run sọ fún Dáníẹ́lì and he told gbogbo ọba tó máa jẹ láyé all the ọlọ́run sọ fún kings, Dáníẹ́lì gbogbo bí ìjọba gíríkì ṣe told máa Daniel wó all the kings, ọlọ́run sọ fún the Dáníẹ́lì destruction of ìgbà tí the ìjọba Greek gíríkì bá wó tán kingdom, ọlọ́run sọ fún Dáníẹ́lì and the ọba next tó máa jẹ after títí àwọn the míì fi máa gbà kó ọlọ́run sọ fún Dáníẹ́lì Greek kingdom, títí ogun tó máa dé bá ibi ìsọdahoro wọn and the ilé war tó máa nígbà tán bá tún tíṣẹ́lì bá padà was sórílẹ̀-èdè come wọn upon them. ẹni tá a tún kógun tì wọ́n gbogbo ẹ̀ ló wà nù One of the sọtẹ́lẹ̀ wage war against them, wọ́n ṣe tún máa sọ tẹ́ḿpìlì wọn dahoro gbogbo ẹ̀ ló wà níbẹ̀. and how this temple will be made desolate torí again. àdúrà tí Dáníẹ́lì gbà ní fún àwọn Because ènìyàn rẹ̀ Daniel àwọn wo ni mo ló gbàdúrà fún for his people. tó mo fi sọ pé kì í ṣe tí mo lè tú tán lálẹ́ yìí bẹ̀ tíjọ́ tí Ọlọ́run bá gbà mí láàyè mo bá gbéwèé Dáníẹ́lì látòrí kẹ́ni tí mò ń gbé lọ́jọ́ ìníjẹ́ I can't expatiate everything this evening, màá tó orí kọkànlá dáadáa bẹ́ẹ̀ tí mo lè fún yín láwọn ibi tí ẹ̀ ti lè rí kà and give you reference lè rí kà dáadáa to understand fún àwọn this. alàgbà mo tiẹ̀ lè ṣe photocopy àwọn kan. I make photocopy of the references. For you to understand chapter 11, for you to understand it. tẹ́ ẹ bá dẹ̀ gọ́gù rẹ̀ tẹ́ ẹ bá lọ sínú ètò And if you go into the historical kẹ́ ẹ book lọ ka ìtàn kí ló ṣẹlẹ̀ sí Alexander the Great and read what happened kí to ló ṣẹlẹ̀ sí ìjọba gíríkì Alexander the kí ló Great, ṣẹlẹ̀ sáwọn ìjọba yẹn kẹ́ ẹ lọ Kingdom of gọ́gù rẹ̀ Greek. gbogbo ẹ̀ la máa rí táyé yín yékéyéké and you see everything wọn ò jẹ́ ká ṣe history mọ́ ni ó wà nù well ìtàn gbogbo ẹ̀ ló wà explained. nù ìtàn. And everything is in history. shout hallelujah. Hallelujah. tó ẹ jẹ́ ká wá máa mú díẹ̀díẹ̀ báyìí kó jọjọ máa yé wa. ẹsẹ̀ ìkẹsàn-án láti máa bẹ̀rẹ̀ sí rí ìtumọ̀ jẹ́ kó nǹkan òyìnbó ọ̀dọ̀ yes orí kẹjọ ẹsẹ̀ Daniel ìkẹsàn-án 8 verse 9. bíbélì sọ̀rọ̀ Out of littleness and small beginnings, one of them came forth, Antiochus. ẹ máa gbọ́ wọ́n ní ẹ máa gbọ́ ìwo mẹ́rin kan ló jáde lórí òbúkọ yẹn Horns that came from the male goat. nígbà tó tún yá ìwo kékeré kan wá jáde máa And kà after then, a little horn. verse 9. Out of littleness and small beginnings, one of them came forth, Antiochus Epiphanes. ó ti túmọ̀ má túmọ̀ jẹ́ kán ka ìlú ká lọ́dọ̀ ẹ má túmọ̀ Daniel má túmọ̀ á dàrú tó bá ti ń fún lórúkọ bàbá fẹ́ túmọ̀ rẹ̀ àbọ̀ yes Okay, Daniel 8 verse 9. verse 9 yes And out of one of them came a little horn,
lára ìkan nínú ìwo mẹ́rẹ̀ẹ̀rin out of yẹn the 4 notable ones. ìkan nínú ìwo mẹ́rẹ̀ẹ̀rin yẹn Out of the 4 notable ones. kékeré kan wá tún jáde nínú ìjọba rẹ̀ Came a little horn. nínú mẹ́rẹ̀ẹ̀rin ìkan jáde. Out of the 4, a little Mark out. horn. Yes. Which grew exceedingly great toward the south, Yes. toward the east, Yes. and toward the glorious land. ẹ̀rí bẹ́ẹ̀ yẹn ó dìde And this little ó horn lọ sí ìlà oòrùn ó wá náwó agbára toward the rẹ̀ south sí ilẹ̀ mímọ́ Ísírẹ́lì ni wọ́n ń pè ní ilẹ̀ and mímọ́ towards the glorious land which sọ is sọ Israel Yorùbá as a ẹ̀ nation. ó lọ sí east ó wá náwó agbára rẹ̀ sílẹ̀ Ísírẹ́lì And grew towards the glorious land. sọ àti láti inú ọ̀kan nínú wọn ni ìwo kékeré kan ti jáde yes tó sì di alágbára gidigidi bẹ́ẹ̀ni sí ìhà gúúsù bẹ́ẹ̀ni àti sí ìhà ìlà oòrùn àti sí ìhà ilẹ̀ ògo. Ísírẹ́lì ni wọ́n ń pè ní ilẹ̀ kẹ́ni. That's the Israelites. ó sì di alágbára. ìwo kékeré tó jáde nínú ìkan nínú mẹ́rin yẹn ló di alágbára yẹn o became ẹ máa exceedingly kà strong. yes títí dé ogun ọ̀run bẹ́ẹ̀ni ó sì bì ṣubú nínú Grew àwọn up ogun towards the ọ̀run host of Bẹ́ẹ̀ni. heaven. àti nínú àwọn ìràwọ̀ sí ilẹ̀ bẹ́ẹ̀ni ó sì tẹ̀ wọ́n mọ́lẹ̀ bẹ́ẹ̀ni àní ó gbé ara rẹ̀ ga títí dé ọ̀dọ̀ olórí àwọn ogun náà pàápàá bẹ́ẹ̀ni a sì ti mú ẹbọ ojoojúmọ́ kúrò lọ́dọ̀ rẹ̀ bẹ́ẹ̀ni a sì wo iṣẹ́ ìránṣẹ́ nìyẹn ibi tá a lọ gan nìyẹn Ministry. ó mú ẹbọ nígbà tó gbéraga sí gbogbo àwọn olórí Exalted ó mú himself ẹbọ ojoojúmọ́ kúrò And by him the daily sacrifices were taken away. ó mú ẹbọ ojoojúmọ́ kúrò By him the daily sacrifices Ẹ máa were kà. taken a sì away. wó ibùjókòó mímọ́ rẹ̀ mọ́ And the mímọ́ place rẹ̀ of his nílẹ̀ sanctuary was cast down. máa kà a sì fi ogun lé e lọ́wọ́ pẹ̀lú ẹbọ ojoojúmọ́ nítorí ìrékọjá ó sì já òtítọ́ lulẹ̀ ó sì ṣe èyí ó sì rí rere. thank you very much afúnláyè wọ́n ló ń prosper nínú ohun gbogbo tó ń ṣe kí ni o. He was given the opportunity to prosper in everything he does. títà àkàlẹ̀ kan àníkà ìgbà wo ni ẹbọ ojoojúmọ́ àṣẹ àwọn oníkà bẹ̀ yẹn. Àwọn ẹ jẹ́ ká olè- wá lọ sí ìtumọ̀ tí Let's interpret now. mo ṣe ń padà bọ̀ o níbi tá a kà yẹn ìtumọ̀ tí a wá fún Dáníẹ́lì ẹsẹ̀ ìkọkàndínlógún 19. ó sì wí pé kíyèsí èmi ò mú ọmọ ohun tí yóò ṣe ní And ìgbà he said, ìkẹyìn. look, ó ní ohun tí mo fẹ́ fi hàn yìí o I'm making ohun tó máa known ṣẹlẹ̀ lọ́jọ́ ọ̀la ni ní ìgbà ìkẹyìn ẹ máa kà to you yes what will happen the latter ní ìgbà time ìkẹyìn ìbínú náà nítorí of the pé indignation. àkókò ìgbà ìkẹyìn ni èyí ṣe. For at the appointed time, the end shall ẹsẹ̀ come. ogún yes àgbo náà tí ìwọ rí tí ó ní ìwo méjì ni amplify The ra- yes jẹ́ ká ka ẹsẹ̀ 20 yẹn yes àwọn ọba Médíà àti Páṣíà ni wọ́n. tí ó ti yé yín sàmìwọ́ ẹ̀. The ram you saw having 2 horns, they are the kings of Media and Persia. àgbò oníwo méjì àgbò kan oníwo méjì kí ni a ló ìtumọ̀ rẹ̀ The ram with 2 horns is the kingdom Kí ni of ìtumọ̀ Media and rẹ̀? Persia. Media and kì í Persia. ṣàjẹ́ o ọba akẹ́ni wọ́n pè The king Media and of Media Persia. and Persia. ọ̀ya òbúkọ nínú nì ní ọba òbúkọ tí ò fẹsẹ̀ kanlẹ̀ ọ̀ya yòó. And the shaggy and rough eagle is the king of Greece. ọba gíríkì ọba akẹ́ni wọ́n pè é Greece. King of ọba Greece. akẹ́ni wọ́n pè é o Greece. Very good. tí ò fẹsẹ̀ kanlẹ̀ kì í ṣe ìṣù o kì í ṣe bọ́ra máa kà á lọ. ìwọ ńlá tó wà láàrin ojú rẹ̀ méjèèjì ní ọba ìpínní. And the ní great àgbà horn. àkọ́kọ́ ọba ìkíní yes ǹjẹ́ bẹ́ẹ̀ yìí ní sì ti ṣẹ tí ìwo mẹ́rin mìíràn sì dìde dúró nípò rẹ̀ ìjọba mẹ́rin ni yóò dìde nínú orílẹ̀-èdè náà ṣùgbọ́n kì yóò ṣe nínú agbára rẹ̀. ó ti tó ibi tá à ń lọ ní ìbúkọ ní ti àgbò nígbà tí Bábílónì wó Mídíà ló kọ́kọ́ ṣèjọba But ìgbà tó the yá ram, Páṣíà gbà á. the destruction of Media and Persia ended the ram. Páṣíà yẹn ọba Kírúsì ló fi àṣẹ pé kán lọ kí wọ́n á lọ kọ́lé fóun It was the ṣùgbọ́n Persian àwọn tó jẹ́ kó ní kingdom. mú ṣe àwọn ọba tó jẹ́ lẹ́yìn rẹ̀ ló ṣètò bá ń ṣe máa kọ́lé Jerúsálẹ́mù. So Cyrus the king that issued the commandment, but the kings after him fulfilled. so àwọn The authority. ìjọba Mídíà yẹn ló ṣètò bí Ísírẹ́lì ṣe padà sílé And the kingdom of Media Media and and Persia, Persia made particularly the Persian government. prepared their return back home. ìgbà tó yá ẹ má gbàgbé wọ́n ti gbé sẹ́dẹ̀dẹ̀ kéèpìrí lọ́wọ́ ìjọba Mídíà àti Persia wá wó
Gíríkì ló ṣẹ́gun wọn. has been taken captive by the Gentiles, and Greek Ọba alágbára overcame the oníwo Persian. kan oníwo kan yẹn And this king with just one horn, ẹgọ́gùn rẹ̀ ẹ̀rí nínú ìwé ìtàn. you can see it in history. Mo rántí ọ̀gá history wa sọ fún wa ó ní when you see in history and they said somebody is great only it means great. Alexander the Great kí ni mo porúkọ rẹ̀ ń jẹ́? And Alexander the Great, Ẹ ti gbọ́ rí ẹ̀yin tẹ́ ẹ bá ti ń gbọ́ ìwé ìtàn. Alexander the Great ní òbúkọ yẹn. Ó sọ tóbi tó jẹ́ pé the he-goat with one ó horn, ṣẹ́gun gbogbo àgbáyé ogun kan ò ṣẹ́gun ẹ̀ and rí. overcame the whole kingdoms of the world. Ṣé ló kú ìgbà tó kú? Was never conquered. Ọmọ ẹ̀ kọ́ ló gorí àga. And when he died, it was not his Àwọn child. 4 of his generals ló jáde tí wọ́n fọ́ọ̀mù different nations different governments. 4 generals rose after So his ní death. ìwo mẹ́rin 4 of his generals. Báyìí bóyá wà nínú outline tí ò bá sí bẹ́ẹ̀ ẹ̀ tó bá nínú ẹ̀kọ́ mi 4 of his generals ló dìde. Alexander yẹn ló ń ṣàìsàn tí mo ti sọ nínú ẹ̀kọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé ìgbà tó ń kú lọ And when he was ó ní dying, owó ibi tó ní dé. Òun ló sọ pé he was rich and famous. I see, I came, I saw, and I conquered. Bẹ́ẹ̀ni Wá òun rí bíkí ìṣẹ́gun. bíkí. Mo wá, mo fojú rí, mo sì ṣẹ́gun, ogun òun rí. And he was never conquered, but he still died. Mo ló pa. Bó ti wú kó lágbára tó, ikú ló máa pa. Still died. Bó o lówó, ikú ló pa. Bó òun tó gun òṣèré yẹn, ogun kan mu, ogun olómu, òun ló fi gbọ́dọ̀ níye. Balógun tí ò respect anybody ní ikú, tó o bá níye, ó máa He mú ẹ lọ́jọ́ died kan. under Bó o the jáde, captain ikú apá that ọ. respects no one. Bó o jólóògùn, ikú apá ọ. No Bó o matter jólóògùn, ikú apá ọ. Tó wù kó o jẹ́, how ikú rich respect yìí wà. or famous you are, General yẹn ni mo sọ̀rọ̀ ẹ̀ ní ìsọjí kan lẹ́nu ọjọ́ mẹ́ta I yìí, talked about Alexander yìí. this general in Nígbà one of tó ń the kú lọ náà ló sọ pé kàn jẹ́ kí when he was dying, pé òun mú èkì request bíi mẹ́ta. and he made 3 requests. Kàn jẹ́ kí dókítà òun kàn jẹ́ kó gbókùn That they should allow his doctor ó gbé to òkú sí. carry his calf. Wọ́n jẹ́ náà wá bèrè pé ìdíwọ́ dókítà ṣe máa gbókùn sí. And he was queried that why we Ó lè mọ̀ pé gbogbo bó ṣe ń tọ́jú mi carry your kò calf, lágbára láti gbà mí lọ́wọ́ ikú. so that he will know he doesn't have the power to Gbogbo ayé deliver rí me pé dókítà from òun death. ó bọ́ lọ́wọ́ dókítà nígbà tí kú dé o. So that everybody will see that doctor could not save me when death Àbẹ́ bọ́ lọ́wọ́ came dókítà tí kú bá dé. Ṣé máa yẹ sóòótọ́ àbí kò sóòótọ́? and he was Ew. faithful in that. Ó bọ́ lọ́wọ́ dókítà. The doctor could not Ó help ní kán lọ kó when gbogbo owó death òun came calling. kán dà sórí ilẹ̀. As he spread forth his fortunes, Orí ilẹ̀ nìkan ti gold náà ń lò nígbà yẹn kì í ṣe àwọn pépà yẹn. Orí ẹ̀ nìkan gbà kọjá. Wọ́n ní kí ni ìdí ẹ̀? as you trample Ó ti bọ́ upon lọ́wọ́ owó. his Pé resources, gbogbo ohun tóun jìyà tó ń kójọ láyé ohun mẹ́yọ kan lọ. that his resources could not save him. Àbó máa mẹ́yọ kan lọ níbẹ̀. And Ẹ this jọ was ṣé kò his ṣẹ̀kọ́ gidi jáde? and he was faithful O kò in mú that. nǹkan wá sí ayé, o ní And ṣe he brought kẹ́ni. nothing to this world. Bó ṣe lágbára tó tí òògùn òògùn rí ikú pa o. And as powerful as he Bó was, ṣe tó bá lọ síbi kíbi ó ń lọ ń bọ̀ ni. under the power of Wẹ́ẹ́ death. kò tí ì sí general kan tó lágbára tó nínú ìwé ìtàn. And no general Kódà, was as powerful as he was. He made what was the then Greek empire. Mo ló sọ Greek di alágbára tí wọ́n pẹ́ ní gbogbo àgbáyé èdè Greek ní gbogbo ayé ń sọ. And Greek was spoken throughout the whole world. Fún àpẹẹrẹ New Testament portion of the Bible was written in Greek. Ní gbogbo ayé ló sọ Greek. Bí a ṣe ń fagbára ń sọ òde òyìnbó yìí. Wọ́n ṣẹ́gun gbogbo ayé, ó ṣẹ́gun gbogbo ayé pátápátá. Same way, They compared the whole nations of the world to learn Greek. Ìsòrílẹ̀-èdè kan tó wà lágbàáyé tí ò sọ Greek. the whole nations of the world learned Greek. Títí 60s. Títí 60s. 60s. Àwọn tó àbá sọ pé ọ̀mọ̀wé ni wọ́n. If you are They will be A class. learned, Wọ́n ọ̀mọ̀wé tó lọ yunifásitì tó mọ̀wé. Be A class. Kí ló kà? Ó kà Latin and Greek. Òyìn náà ń pè lọ́mọ. Gbèdè sẹ́yìn. super literate Gbèdè ìlà. are those that understand Latin and Greek.
so àwọn ènìyàn náà ń pè lọ́mọ ẹgbẹ́ ọmọ ìdààmú alágbára yìí ikú ló pa He died. kò ní bọ́ lọ́wọ́ rẹ̀ Man. ọ̀nà ìsàsì ni Amen. ọ̀nà Not wá have ṣọ́ọ̀ṣì in àwa vain. náà Not come to church in vain. àwọn ìgbà Jésù Except Jesus Christ. kò ṣòro wàá tó á délẹ̀. hallelujah. Hallelujah. ẹ má bínú o ẹ jẹ́ ká máa kà á lọ ìtumọ̀ yẹn ibẹ̀ láti máa rí ibi tí n tá fẹ́ mú jáde. It's from this interpretation that we see the lẹ́yìn ògbúkọ ẹsẹ̀ 22 verse 22. tí ìwo mẹ́rin jáde yes After the four horns. Gẹ́gẹ́ yìí ní sì ti ṣẹ́ tí wo mẹ́rin náà sì dìde dúró nípò rẹ̀. Jọ̀ọ́tánì ni yóò dìde nínú orílẹ̀-èdè náà. ìjọba mẹ́rin yóò dìde nínú orílẹ̀-èdè kan ṣoṣo. And four governments rose ìyẹn ni from pé nínú ìjọba gíríkì alágbára mẹ́rin ìjọba mẹ́rin á dìde. out of the Greek government, four governments will rise, but not of mi ò ráyè láti bọ́dà orúkọ yẹn pẹ̀lú yín lálẹ́ yìí ẹ máa kà lọ. ẹ jẹ́ kó lóyìnbó yẹn ká ní Amplified Bible Translation. And as for the horn, which was scattered, in whose place four others arose, four kingdoms shall arise out of his nation, but not having his Alexander's power. ìyẹn ni pé òun ṣe ọmọ Alexander ò ní kankan pẹ̀lú Alexander wọn á kàn máa ṣèjọba This tiwọn. has nothing to do with the dynasty ẹ máa kà lọ. of Alexander. yes ẹsẹ̀ ìkọ́ 23 yes. And at the latter end of their kingdom, when the transgressors, the apostate Jews, have reached the fullness of their wickedness, taxing the limits of God's mercy, a king of fierce countenance and understanding dark trickery and craftiness shall stand up. ẹ kà ń Yorùbá kẹjẹ ká kàn kì í Ní yé má àkókò jẹ́ ìkan ìjọba wọn. yes. Nígbà táwọn olùṣèlú kọjá náà bá dé ní kíkún, ni ọba kan yóò dìde tí ojú rẹ̀ burú tí ó sì mòye ọ̀rọ̀ àrékérekè. ẹ wá fi ẹsẹ̀ yẹn wé ẹsẹ̀ kẹsàn-án. Compare this with verse 9. ẹ ka ẹsẹ̀ kẹsàn-án kanú English Àti ọ̀bẹ̀rẹ̀. lá- yes. àti láti inú ọ̀kan nínú wọn And out of one of them ìkan nínú àwọn ìwo mẹ́rin yẹn came a little horn. ní ìwo kékeré kan ti jáde. inú wọn ni ọba kan alágbára yóò ti jáde. A yes. little horn. Tí ó sì di alágbára gidigidi yóò jẹ́ alágbára Which gidigidi. grew exceedingly sí ìhà gúúsù, ṣé ìhà towards the sí south, ìhà ìlà oòrùn, àti ṣé ìlà. towards the east, sí ìhà ilẹ̀ ògo. towards the glorious ṣe land. Amplified Bible Translation ẹsẹ̀ kẹrin yẹn àbí ẹsẹ̀ kẹsàn-án yẹn. Out of littleness and small beginnings, yes. one of them came forth, ìkan jáde. yes. Antiochus Epiphanes. Antiochus Epiphanes òun ni ọba tó jáde yẹn ẹ máa That's ilé tó the kàn name wọ́n of the lálẹ́ king nìyẹn. that yes. came out. Ahon, whose impious presumption and pride grew exceedingly great, á di alágbára. And this ìwo kékeré ni became great. ìwo kékeré ni. Just a little horn. fún ẹ̀yin olùkà bíbélì And kì í for ṣe ìwo Bible kékeré readers, tí a sọ̀rọ̀ rẹ̀ ní orí kékeré o. this is not the little horn Mo ń bọ̀ bẹ́ẹ̀ we nínú ẹ̀kọ́ mentioned in ìsàlẹ̀ chapter yìí. 7, not this evening. so ìkan nínú àwọn ìjọba mẹ́rin yẹn And one of these four nígbà tó bá ń bá kingdoms ìjọba rẹ̀ lọ ibẹ̀ lọ́ba kékeré kan ti máa jáde. is this little horn. ọba yẹn ló máa na ìhà rẹ̀ sí ìlú ògo ibi This little mímọ́ horn will stretch tó máa forth dẹ́kun ẹbọ tó máa ba ẹbọ jẹ́. towards the glorious land and stop sacrifice. ìbàjẹ́ yẹn ni mo ní ká má kà lẹ́ẹ̀kan tá a ti kọ́ kàn gbàtà bẹ̀rẹ̀ tẹ̀sẹ̀ táwọn áńgẹ́lì kan sọ pé And is ó máa tó this ìgbà wo revelation ọdún mélòó la fi máa oṣù mélòó la máa fi ṣe that they just said 2,300 days how many days? ní òní sí ẹbọ àárọ̀ àti talẹ́ 1,300. tó jẹ́ pé àtìkù Morning yẹn máa and tẹ̀ evening. mọ́lẹ̀ pátápátá. There won't be sacrifices. shout hallelujah Hallelujah. shout hallelujah. Hallelujah. ṣe mọ̀ pé gbàtí Jésù ní tẹ́ ẹ bá ń kà ẹ jẹ́ kó yé kan yé yín Jesus said, téèyàn bá lọ sínú ìwé ìtàn òye rẹ̀ ò ní yé. and if you don't go Ṣé into máa mú the yín scripture, làágùn jìnnà? you won't understand. ṣé ẹ rí ẹni ló sọ ibi mímọ́ nígbà tí wọ́n kọ tíṣẹ́ẹ̀dì padà sílé ẹni ló tún wá bàjẹ́ ó bàjẹ́ gan-an. After the return of the Israelites, this person destroyed it.
ẹ jẹ́ kí n lò according to Allman Christian Bibles or Allman Christian Study Bible. This one emerged out of the 4 kingdoms that divided the Greek Empire. Totally. That's 3. You'll see 3. Under 3. What the paragraph? Yorùbá totally. Okay. Ẹ má bínú o. Totally Yorùbá. Oh yeah. According to Allman Christian Study Bible, yeah, Yorùbá máa tẹ̀lé mi. This one emerged out of the 4 kingdoms that divided the Greek Empire. Eléyìí tí ó jáde láti inú ìjọba mẹ́rin tí a pín ìjọba Gíríkì sí. This one was Antiochus IV. Eléyìí ni Antiochus kẹrin. 175 to 163 BC. Ruler of Seleucid dynasty. Aláṣẹ ìjọba Seleucid. Who conquered surrounding areas of the south. Ó ṣẹ́gun gbogbo agbègbè rẹ̀. And to the east. Lọ sí gúúsù àti sí ìlà oòrùn. Dominated the beautiful land of Israel. Ṣùgbọ́n ó jọba lórí ilẹ̀ Ísírẹ́lì tí ó rẹwà. Thank you. Ilẹ̀ ògo tí ẹ̀ka lẹ́ẹ̀kan. He brutally trampled and persecuted the Jewish people. Kọlù àwọn Júù. From 170 to 1. Ó sì ṣe inúnibíni sí wọn. 64 BC. Láti 170 sí 164. Presented himself as the Prince of Hope. Ó pe ara rẹ̀ ní ọmọ aládé ọ̀run. God himself. Ó pe ara rẹ̀ ní Ọlọ́run fúnra rẹ̀. God himself called the Prince of Princes according to Daniel 8:25. Ọlọ́run fúnra rẹ̀ ní a pè ní ọmọ aládé. Thank you. This man stopping daily sacrifices. Ó dáwọ́ ẹbọ ojoojúmọ́ dúró. Defiling the temple, that is the sanctuary. Ó sì bà tẹ́ḿpìlì in Jerusalem in 167 BC. Àti ibi mímọ́ rẹ̀ ní Jerúsálẹ́mù ni. In Daniel chapter 8 verse 13 and 14. Daniel orí kẹjọ ẹsẹ̀ kẹtàlá àti kẹrìnlá. An angel announced. Áńgẹ́lì kan kéde rẹ̀ pé. That Antiochus' defilement of Israel would last for 2,300 evenings and mornings. Ìbàjẹ́ Antiochus lórí Ísírẹ́lì á wà títí fi di ọ̀kànlá lé ọgọ́rùn-ún ti alẹ́ àti òwúrọ̀. Until the temple was rededicated by Judas Maccabeus. Títí a fi tún tẹ́ḿpìlì náà yà sí mímọ́ ní 164 BC. The event is still celebrated by Jewish people today during the festival of Chanukah. Ní àwọn Júù máa ń ṣe àríyá náà ní àkókò ọdún Chanukah. Shout hallelujah. Hallelujah. Ìwọ̀nba kékeré tí mo lè sọ síta lábẹ́ ẹ̀kọ́ èkó lè yé yín. And this is the part I can tell you under this sermon. Ọba tó jáde nínú ìjọba kẹrin yẹn. The king that came out of this. Òun ni ìwọ kékeré yẹn. 4 kingdoms. Ó di alágbára. And became strong. Ó kọlù gbogbo ìlú agbègbè. And destroyed all the kingdoms. Ó sì kọlù Ísírẹ́lì nígbà náà. And he destroyed Israelites. Ìsọtẹ́lẹ̀ ló máa kọlù ó dẹ̀ múṣẹ́. And this prophecy said. Ẹ má bínú o, wọ́n ń yíná padà síbi ilé tó máa ràn wá lọ́wọ́ jù. Ìgbà tó kọlù bátìrì ló fà ó, wọ́n ẹ̀ṣẹ̀ rí bátìrì jẹnẹrétọ̀ ńlá ni. Ìgbà tí ó kọlù. And when he destroyed. Ìsókè èyí tó ó kọlù ilẹ̀ ògo tí ṣe lẹ̀ Ísírẹ́lì. Hallelujah. Hallelujah. Jẹ́ kí n farabalẹ̀ nítorí mo fẹ́ kó yé wa. I want us to Daniel ríran ìgbà tí Daniel ríran ẹ̀ràn ò tí ì ṣẹ. When Daniel saw this, it has not been fulfilled. Israel ti padà sílé. The fulfilment. Lẹ́yìn ìgbà tí wọ́n ti kọ́ tẹ́ḿpìlì wọn. Came after the Israelites returned back home. Nehemiah kọ Ezra káwọn èèyàn padà sílé, wọ́n padà sí Jerusalem, wọ́n ń gbé bẹ̀. Nehemiah and Israel went back home under the command of Cyrus. Ìgbà tí wọ́n wá ń gbé bẹ̀ yẹn, ìjọba Gíríkì ń ṣàkóso lọ́wọ́. And when they were there, the Greek kingdom. Ìjọba Gíríkì tó ń ṣàkóso lọ́wọ́ yẹn ló fọ́ sí yẹ́lẹyẹ̀lẹ. Broke
inú wọn ní nǹkan ti dìde. 4. Inú ọbẹ̀ ní alágbára kékeré yẹn ti dé tá à ń pè ní One Antioch of the yẹn. 4 is the little one called Antioch. Ìgbà tó ń wá máa ṣe ó tún padà lọ bà tẹ́ḿpìlì yẹn jẹ́. And he went back to Ó di destroy wàhálà. the sanctuary. Orúkọ tẹ́ ẹ gbọ́ yẹn tẹ́ ẹ bá wo bíbélì àwọn bíbélì kan wà kù sí lọ́wọ́ yín àwọn Roman Catholic ní bíbélì yẹn but those 2 books are very important for you Bible readers to study. Maccabees 1, Maccabees 2. Ṣé ẹ ra wọn Judah Maccabees yẹn brothers ni wọ́n àwọn ló kó Israẹli lẹ́yìn tí wọ́n ja ogun yẹn tí wọ́n gba tẹ́ḿpìlì tí wọ́n fọ́ tẹ́ḿpìlì mọ́ And wọ́n ja ogun yẹn tí brothers wọ́n lé alágbára yìí kó nu tẹ́ḿpìlì. swept the temple and sent away Antiochus. Àwọn ọmọ Judah yẹn Judah Maccabees yẹn ọmọ Júù ni wọ́n ó dá káàkà kẹ́mà tán wọn. And it's good for us to ẹ̀yin know ló ti ka ìtàn yẹn rí their history. ìtàwọn Maccabees rí ẹ máa kàwé ẹ̀jọ̀ o particularly you Bible reader. That àwọn translation kan wà let me New English àwọn translation kan wà Maccabees 1 Maccabees 2 ẹ lọ kà á díẹ̀ kà tán Maccabees ẹ kà Maccabees 1 Maccabees 2 Nítorí ẹ rí báwọn yẹn ṣe jà. And you see how Jew they ni fought. wọ́n. They are Jews. Àwọn Roman Catholic maintain ni wọn but ara àwọn nǹkan tí Protestant yọ kúrò The books. níbẹ̀ fún ìmúṣẹ ìtàn Remove ló ṣe the wà nù Roman Catholic Bible fún ìtàn tó ẹ lọ kàn. It's for history. That's why it's Maccabees there. 1 Maccabees 2 shout hallelujah. Hallelujah. fún àwọn yẹn ló ja ogun yẹn tí wọ́n lé wọn tí wọ́n fi fọ́ tẹ́ḿpìlì. Jews so cleansed kí ni mò ń mú temple. jáde My a point. ti sọ tẹ́ḿpìlì di ahoro ìríra ìsọdahoro kan ti ṣẹlẹ̀ Has been àkọọ́lẹ̀ made ti Daniel desolate. orí kẹjọ ti orí kọkànlá ti orí kejìlá Antioch ti mú yẹn ṣẹ kí mo ló ti ṣe o. Antiochus has fulfilled the desolation of temple. àwọn ọmọ Mákébù ló lé tí wọ́n fọ́ tẹ́ḿpìlì mọ́. And it's the Maccabees that sent him out of the temple. tí ẹ bá wo àkọọ́lẹ̀ ẹ̀wọ̀ yín yẹn nínú In the outline with John 10 wọ́n máa ń ṣe lọ́dọọdún títí dìgbà ayé Jésù They celebrate it yearly. ọdún ìyàsímímọ́ tẹ́ḿpìlì ń tán fi ṣe ni pé àwọn Mákébù yẹn ló ọjọ́ tí wọ́n fọ́ mọ́ yẹn Dedication wọ́n ṣe of the àríyá ẹ̀ temple. lọ́dọọdún pé wọ́n ti fọ́ tẹ́ḿpìlì tẹ́ḿpìlì ọ̀hún ni Jésù ló tó máa wó tó And tó wá celebrate wó ní AD 70 this mo ló tún ṣẹlẹ̀ sí. yearly, and the temple has again been made desolate in AD 70. kí àlàyé kékeré tí mo ṣe ìyé wa Hope you understand. sókè má máa everything. bọ́ bọ́dọ̀ àyín pẹ̀lú orúkọ ọba ṣùgbọ́n níwọ̀nba kékeré pé ìjọba gíríkì ó pín sọ́nà mélòó And you know the Greek kingdom bẹ́ẹ̀ dá mi lóhùn was divided into 4. nínú ọ̀nà mẹ́rin yẹn And out of these 4, ìkan nínú wọn one of them ló di alágbára became very strong. nínú ìkan nínú wọn yẹn ni ọba kékeré kan wá dìde ọba àpè ní kékeré ṣùgbọ́n ó ní agbára And gan this little one ó was sọ̀rọ̀ ńlá strong ó gbó gbogbo ìlú mọ́lẹ̀ òun náà and lágbára strong towards the glorious náà land. àṣeyọrí rẹ̀ ni pé ó lọ sí tẹ́ḿpìlì Jerusalem His success ó fa Ísírẹ́lì jẹ́ ó bá Ísírẹ́lì jà was ó making gbógun tì wọ́n desolate gan the sanctuary and the Jerusalem. ṣùgbọ́n àwọn ọmọ Mákébù yẹn dìde wọ́n ja àjàgbara kí But ni the mo pè wọ́n Maccabees fought. kí ni mo pè wọ́n àwọn Mákébù yẹn ló ja The Maccabees àjàgbara fought. tí wọ́n gba tẹ́ḿpìlì tí wọ́n lé wọn kó òun tẹ́ḿpìlì. And they cleansed the temple. ẹ má gbàgbé Ísírẹ́lì kẹ́kọ̀ọ́ kan And there's one thing about Israelites, Ọlọ́run lọ́kan kí ni mo pè é knowing God as ẹ̀kọ́ one. tán kọ́ ní gbèkùn Bábílónì I know they learned from Babylon. Ọlọ́run nìkan òun ni Ọlọ́run And òun gbọ́dọ̀ only wọlé. God you will so serve. nígbà tó bá bẹ̀ ó dé tẹ́ḿpìlì ó sọ̀rọ̀ rẹ̀ When he got to the lọ́lọ́run ó bá bẹ̀ temple, jẹ́ ó ní ká máa sìn ń sacrifices and Ogun said dìde. you should serve him. tí mo ló dìde ó bẹ̀rẹ̀ sí ń pa wọ́n nípa There was war and he killed them. pípa tó ń pa wọ́n yẹn tí ò bá ṣe ipasẹ̀ àwọn ajagun gbàrà àwọn ọmọ Mákébù yẹn And wọ́n the á pa Maccabees ṣùgbọ́n àwọn yẹn ló dìjà that wọ́n gbà defended tẹ́ḿpìlì. the Jews. so àkókò tí wọn ò fi rúbọ yẹn was 2,300 morning and what. And this period was done 300 mornings and evenings. ẹ mọ̀ ẹ́ pé ìyẹn yàtọ̀ sí sọtẹ́lẹ̀ Hósíà pé Ísírẹ́lì kì yóò ní And this went from kò dẹ̀ ní the sí ẹbọ prophecy of Hosea
kò ní sí ẹbọ títí Israelites do not tí àgbo yàtọ̀ àbíkòyà mo fẹ́ kí bẹ́ẹ̀lì máa yé wa ní ìkan wọ́n sọ ọjọ́ tó wọn ò ní rí ẹbọ àbí bẹ́ẹ̀ kọ́ eléyìí tó wọn ò ní rí ẹbọ yẹn ò ti ṣe kọjá ṣùgbọ́n eléyìí tó jẹ́ pé kò tiẹ̀ ní sí ẹbọ rárá títí ìgbà tí ọmọ aládé á fi dé ẹ̀yìn la fẹ́ sọ̀rọ̀ before the coming of the Messiah. Wọn ò ní ní olórí. They won't have a leader. Wọn ò ní ní kankan. No sanctuary. So láti ìgbà tí ẹni àmì òróró ọmọ aládé àti pa. From the coming of the crucified Messiah. Tó ti wá ó nà ká sí tẹ́ḿpìlì pé ó máa dahoro. Pointing to the temple. Láti ìgbà tí ó ti dahoro yẹn. And from 1870. Kódà kí kúkú sọ pé ọjọ́ tí aṣọ òkèlè tẹ́ḿpìlì kékeré ni o. From when the veil of the temple has been turned into two. Join the temple ti wó. That's when the temple has been destroyed. Ó kò dúró díẹ̀ lẹ́yìn ẹ̀ láti ìgbà táwọn ọmọ Róòmù ti wó ní AD 70 kò sí ẹbọ. Kí mo ní kò ṣe. And from AD 70 there is no sacrifice. Gbogbo àjọ rẹ̀ kọjá àjọ ọ̀sẹ̀ àjọ kìnìkan àkàrà láìwú àjọ kìnìkan. Ẹ̀gbọ́n yẹn mọ́ nílẹ̀ ẹsẹ̀ láti ìgbà náà tí mo dá ṣe. The land of Israel from then. Títí 1948 tí wọ́n padà dé. So they return back. Wọn ò tí ì ráyè ṣẹ́bọ̀ ọ̀hún dáadáa gan wọ́n kàn ń débọ́n ní báyìí. And they haven't yet to celebrate. ń débọ́n ní báyìí wọ́n ń débọ́n láti ṣe. They try to celebrate the feast. Torí kò sí tẹ́ḿpìlì tán ti máa ṣe. Because there is no temple. Kò sí tẹ́ḿpìlì ní Israẹli báyìí. Àbí tẹ́ḿpìlì wà níbẹ̀. In Israel. Ṣé tẹ́ḿpìlì wà níbẹ̀ lónìí? There is no temple in Israel. Kí mo ní kò sí níbẹ̀ lónìí? There is no temple in Israel. Kò sí tẹ́ḿpìlì sinagogu ni wọ́n ní. So kò sí tẹ́ḿpìlì níbẹ̀ lónìí. Tẹ́ḿpìlì yẹn tó máa dìde. Ẹni ẹ̀kọ́ alẹ́ yìí. We will still be rebuilt. Bí a máa ṣe títí ọ̀sẹ̀ tó ń bọ̀. And we rírà ìsọdá horo tó dúró ní ibi mímọ́ yẹn tó máa dìde. Solution. Ìyẹn ni Daniel chapter. Ẹ kí n wá lọ sínú bí mi kí n má làgòdì torí alẹ́ tẹ́lẹ̀. Shout hallelujah. Hallelujah. Ó ti yẹ ẹ jẹ́ kí n wo John 10:22-23 ní má kàn jújù. John chapter 10. John 10. Verse 22. Ó sì jẹ́ àjọ ọdún ìyàsímímọ́. Ọdún kí ni mo pè é? Ọdún ìyàsímímọ́. Ọdún ìyàsímímọ́ yẹn Ísírẹ́lì ń ṣe dọ̀la. After this, the feast of dedication. Thank you. Of the consecration of the temple. Àwọn ọmọ Mákébù ló gbé wáyé. The Maccabees brought this of dedication of temple. Thank you. Ìwo kékeré eléyìí ó yàtọ̀ sí ìwo kékeré Daniel orí keje. This little one is. Ẹsẹ̀ ìkẹjọ sí ìkẹsàn-án. Ẹ fà yẹn nínú ẹ̀kọ́ mi. Verse 8 and 9. Ẹ jẹ́ ká wá bọ́ sí Daniel orí kẹsàn-án. Ẹsẹ̀ 26. Verse 26. Ìsọdá horo number 6. Lẹ́yìn ọ̀sẹ̀ méjìlélọ́gọ́ta náà. Yes. Láòkè ẹni òróró náà kúrò. After the 62 weeks of years shall the anointed one be cut off or killed. Yóò sì ṣe ẹnìkan fún un àtàwọn ènìyàn ọmọ aládé kan. And shall have nothing and no one belonging to. Ẹ ṣe má làágùnyàn tó lọ ọjọ́ tí ń lọ lọ́wọ́ mi. Eléyìí ní ìmúṣẹ ní AD 70 tó yẹ pé àwọn ará Róòmù ló sọ ibi mímọ́ tí wọ́n kọ́ nígbà náà. Àwọn wo ló sọ di ahoro? Àwọn wo ló sọ di ahoro? Àwọn ènìyàn. Àwọn ará Róòmù yẹn. Àárín wọn ni ọmọ aládé ń bọ̀. Aládé verse 27. Kọ́ alẹ́ ní verse 27. Tí a tẹ̀síwájú lọ́jọ́ mẹ́jọ. Daniel 9:27. Yes. And from them. And he shall confirm the covenant with many for 1 week. And in the midst of the week he shall cause the sacrifice and oblation. Ọmọ aládé náà yóò dá májẹ̀mú pẹ̀lú Ísírẹ́lì fún ọ̀sẹ̀ mélòó. Ọ̀sẹ̀ kan. Ní àárín ọ̀sẹ̀ náà. Yes. Within this week. Àti láàárín ọ̀sẹ̀ náà ni yóò mú kí a dẹ́kun ẹbọ àti ọrẹ ẹbọ. Rírà ìsọdọ̀rọ̀ yóò sì dúró lórí ibi mímọ́. A ò ní rú ẹbọ mọ́. There won't be sacrifice. Òun ló máa wá wọnú tẹ́ḿpìlì lọ. And he will enter the temple. Ìrírà ìsọdahoro tí Jésù sọ àsọtẹ́lẹ̀ rẹ̀ tí ò tí ì ní ìmúṣẹ. Ní Daniel orí keje
orí kẹsàn-án verse 20. This Gbogbo ìyókù nínú méjèèje ẹyọ kan tí ò tí ì ṣẹ ní Daniel orí kẹsàn-án verse kí ni mo pè o ayé yìí ò ní dahoro. Amen. Mo láyé yìí ò ní dahoro. Amen. So lágbára Ọlọ́run lọ́sẹ̀ tó ń bọ̀ á túmọ̀ ta ni aṣọ ní dahoro yìí gan. Tá a bá ti túmọ̀ yẹn tán ìrírí àìsọdahoro àá wà á sọ kí ló wàá máa ṣẹlẹ̀ lẹ́yìn ìrírí àìsọdahoro bí kẹ́kọ̀ọ́ ń lọ nìyẹn. Ta ni aṣọ ní dahoro yẹn gangan. À sọ yẹn lọ́jọ́ mẹ́jọ. Who is the desolator? That desolator. Asọdahoro. Ayé yóò ní dahoro. Amen. Ìránṣẹ́ ìṣúná aṣọ ní dahoro. The agents of darkness. Wọ́n ní ó sọ ayé dàbí ó pa ìlú rẹ̀ rẹ́. Wilderness. Tí o Jésù ò bá dìde. Without Jesus. Láti gbé wa dìde. Ọ̀tá ti sọ ayé ènìyàn dahoro. We will be made desolate. So àwọn ọ̀nù tẹ́ḿpìlì asọdahoro. And this beast Jésù will ìgbàlà enter ló the ń bọ̀ temple. fún restoration. Jésù òun la gbé dìde. And Jesus will Gbogbo come tó dahoro nínú for ayé rẹ̀ restoration. Jésù àgbèrò. And everything that is destroyed in your Máa rí life, ìtàn yẹn bó ṣe dáa. Jesus will raise it up. Gbogbo Ísírẹ́lì a kó wọn lọ sí ìgbèkùn Bábílónì All the wọ́n dahoro. Israelites taken to Ó tún Babylon. wọ Ọlọ́run ó tún ní ká tún tẹ́ḿpìlì And kọ́. God Ó in ní His ká dá wọn infinite padà. mercy Ó brought them láyé back wọn tó dasán ó ní ká dá and wọn padà. restored Wọ́n tún them. lé wọn lọ báyìí wọ́n tún ń padà bọ̀ nílé gbóhùn robi lé wọn lórí. Gbogbo ṣìwádàṣìbò ló tó ń dé bá ọ Olúwa yóò kó ayé rẹ̀ jọ. And not thinking evil towards Ẹ them. farabalẹ̀ o wọ́n tún wọn ká Please be patient Wọ́n and tó padà. understand. wọ́n tún tún wọn ká báyìí wọ́n tún ń bọ̀. They were restored. And they Don't were lose hope. Gbogbo ohun tó nù láyé rẹ̀ Olúwa yóò kó jọ. They restored. And Má God sọ will èrètí restore nù. everything that is lost in your Kò life. robi ní ọ lórí. He's not thinking evil concerning you. Má jẹ́ kínú ẹ bàjẹ́ pé ìjọ wo láyé mi Don't máa be dá. disturbed. Gbogbo rẹ̀ ṣáà ń yí pọ̀. Gbogbo rẹ̀ ń dahoro. Gbogbo rẹ̀ ń And dasán. asking when will Ọlọ́run be léètò fún ọ. to Sọ bẹ́ẹ̀ restore lẹ́ẹ̀mẹ́ta. in your life. Ọlọ́run léètò. God has a plan for you. Ó ká ẹ̀kan sí i. God has a plan for Èrò ẹ you. lóró lémi lórí He has Ọlọ́run. good thoughts towards me. Tí wọ́n Ọlọ́run bá kó Ísírẹ́lì jọ. If you can restore Torí the májẹ̀mú Abraham. because of the Mélòó covenant mélòó of Abraham. ẹ̀jẹ̀ ń bẹ lórí pẹpẹ. Sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀jẹ̀ ń bẹ lórí Now pẹpẹ. there is a blood on the altar. There is blood on the altar. Ọlọ́run ó ní kò gbàgbé májẹ̀mú Abraham. He never Ó forgets. ló búra Abraham the pé covenant níbi of bíìsì máa Abraham. mú ọ́fíìsì. Ẹ jẹ́ kí n lọ sí Daniel o àbí kí n lọ sí Ebere orí kẹfà kí n parí ẹ̀kọ́ síbẹ̀ ká máa Let me lọ rí. conclude in Hebrews 6. Tí májẹ̀mú yẹn bá ṣẹ, a ní ìdákọ̀rú ọkàn. And if this covenant holds There are fast, two immutable things where God cannot tell a lie. Verse 16-17. Hebrews chapter 6. 16 and 17. Kí n parí ẹ̀kọ́ síbẹ̀ ká máa lọ rí. nítorí ènìyàn á máa fẹ́ ẹni tó pọ̀ jù wọ́n búra. ìbúra náà sì fi òpin sí gbogbo ìjiyàn wọn fún ìfẹsẹ̀múlẹ̀ ọ̀rọ̀. Kò sẹ́ni tó lè da ayé Ísírẹ́lì rú. nobody Torí Abraham torí kí ni mo pè é? Abraham. Ó kú kan ò lè wú ayé mọ́lẹ̀ torí kí ni mo pè é? Abrahamu. Ẹ bọ́ sí 17. nínú èyí tí bí Ọlọ́run kì í fẹ́ gidigidi Accordingly also, láti fi àlè yípadà ìmọ̀ rẹ̀ hàn. in his desire to show more convincingly and beyond doubt. fún àwọn ajogún ìlérí. Lóun fẹ́ sọ fún ẹ̀yin tó bá ti rí gbàlà I pé won't tell you. mi ò yí padà o. the heirs To of the those who have Mi ò yí inherited padà o. the promise. Màá kó ayé yín o. Màá kó yín jọ o. that Ohun tó bàjẹ́ màá gbèrò o. Amen. Mi ò yí padà o. gather you. Mi ò yí padà fún Ísírẹ́lì torí Abraham o. For Israel because of Wọ́n á ní Abraham. nǹkan méjì níwájú mi tí ò ní jẹ́ kí n yí And padà I have lórí ọ̀rọ̀ my ayé two yín. immutable things I can't change. Ẹ̀rí àti ẹlẹ́rìí rẹ̀ ń bẹ lọ́run. Agbẹjọ́rò rẹ̀ ń bẹ lọ́dọ̀ bàbá. Ẹ̀jẹ̀ ń bẹ lórí pẹpẹ. Ẹ̀ka bẹ̀yẹn tó kẹ́kọ̀ọ́ yé wa. Let's ó fi conclude that. ìbúra sáàárín wọn pé nípa àwọn àlè yípadà méjì léyìí tí kò lè ṣeé ṣe fún Ọlọ́run. Ọlọ́run búra lórí ọ̀rọ̀ wa. And Ó fi Jésù ṣẹbọ. Ó fi jẹ́gun. Ìbúra ẹ̀jẹ̀ la fi gbé wa ró. Tó fọkànbalẹ̀. sworn with the blood of Jesus. Di mẹ́jẹ̀ lálẹ́ kó òdìbò orúkọ Jésù.
gbogbo tó nù yóò padà wọlé. gbogbo tó bàjẹ́ Olúwa yóò gbèdì. gbogbo Olúwa yóò gbèrò. will be restored. sáà máa bọ̀ lọ́dọ̀ Jésù. Come to Jesus. ó láàánú bẹ́ẹ̀ ìdákọ̀rù ọkàn ó ló wọ ibi mímọ́ lọ tó kọjá aṣọ tí í ṣe ara rẹ̀ ó kọjá aṣọ ìkéde ìgbà tá a ti fa Jésù ya àní fàyè rẹ̀ ya mọ́ gbogbo tó bàjẹ́ láyé Olúwa yóò kọjọ gbogbo tó wọ̀ Olúwa yóò gbèdè in your life. sọ pé Ọlọ́run májẹ̀mú. The God of covenant. lẹ́ẹ̀mẹ́ta sọ bẹ́ẹ̀. The God of covenant. The God of covenant. májẹ̀mú. ó yí padà rí. ó yí padà rí. ó yí padà rí. ó yí padà rí. ó dá májẹ̀mú pẹ̀lú Abraham. ó dá májẹ̀mú pẹ̀lú Abraham. ọmọ rẹ tó fi ṣẹbọ. mélòó ọmọ rẹ tó fi ṣẹbọ fún ẹ̀ṣẹ̀. Don't talk of the covenant. Covenant keeping God. With your son. There is no one like you. Alpha Omega. There is no one like you. Lọ bá Ọlọ́run sọ̀rọ̀ nítorí náà wọ Ọlọ́run ó yí padà ó lè bá májẹ̀mú rẹ jẹ́ o. Nothing can change your. Ó bá májẹ̀mú òru àtọ̀sán jẹ́ torí Abraham mélòó ẹ̀jẹ̀ Jésù olùgbàlà. Not talk of the one with the blood of Jesus. Bá Ọlọ́run rẹ sọ̀rọ̀. Olúwa ayé tèmi ò ní dahoro. Bí asọ̀nìdahoro bá ń bẹ inú ayé tèmi ò ní di ahoro. Torí wọn àìlè yí padà. Olúwa ayé tèmi ò ní dahoro. Jésù ti fi òpin sí ìdahoro ní Kávárì. Ayé tèmi ò ní dahoro lórúkọ Jésù. Asọ̀nìdahoro lè wà nú ayé ṣùgbọ́n ní ti tèmi ayé tèmi ò ní dahoro. In the name of Jesus. Jésù Olúwa wa. Amen. Bẹ́ẹ̀ ni yóò sì rí. Amen. Jésù Olúwa wa. Amen. Ẹ kí hallelujah. Hallelujah. Ẹ jẹ́ alájú wa. Ká tó lọ fi ọrẹ wa sílẹ̀, ẹ jẹ́ ká gbọ́ àwọn ìfilọ̀ wa. Ọ̀la iṣẹ́ wà ní church.